BT Creator. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ní mí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ní mí. Yorùbá ẹ ronú jinlẹ̀ o, ẹ jẹ́ a jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation, òmìnira làwa ń fẹ́. Gbé kémi gbé kájọ gbé, la ó fi délẹ̀ ìlérí. Gbé kémi gbé kájọ gbé, la ó fi délẹ̀ ìlérí. Olórin ẹ̀sìn orí àǹdè mo tún dé. Omi balẹ̀ á nípa o, mi ò kí n kọrin lásán. Orin ọ̀tẹ̀ yìí nítumọ̀ òmìnira ló dálé lórí. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ní tèyí, mi ò bọ́rọ̀ ẹ̀sìn wá rárá. Àìlásọ lọ́rùn pàkà sówó lápérò fáwọn kan. Wọ́n fẹ́ máa tẹ̀ wá mẹ́rẹ̀ o, Yorùbá ẹ jẹ́ a gbọ́n. Odùduwà nation ló bá wa Yorùbá pátá. Yorùbá ti lé 70 million, a lè dá dúró. Kíkálukú sọ̀rọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ká mẹ́rẹ̀ ta ó jẹ. Àìṣẹ́rú ẹ má sọ wá dẹrú, ṣe ti gbọ́. Solidarity forever, solidarity forever, solidarity forever. We shall always fight for our rights. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ní mí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ní mí. Yorùbá ẹ ronú jinlẹ̀ o, ẹ jẹ́ a jọ fìmọ̀ ṣọ̀kan. Òmìnira làwa ń fẹ́. Gbé kémi gbé kájọ gbé, la ó fi délẹ̀ ìlérí. Gbé kémi gbé kájọ gbé, la ó fi délẹ̀ ìlérí. Lórí Yorùbá nation, ọ̀pọ̀ ìyapa ẹnu. Àwọn kan ní ká lọ, àwọn kan ní ká má yín lọ. Àwọn tó ní ká lọ, kí ni wọ́n rò, kí ni wọ́n rí. Wọ́n lóhun ló pè wá tí a ò fi ní jẹ wá mọ́. Àwọn tó ní ká má lọ, èrò tí wọ́n ní pé tọ́bákun àtàbà lọ ò ṣe ta ni ó so lórí. Láàrin àwọn Yorùbá ṣe yẹn ò tún ní dogun. Èrò tèmi nẹ́kò orí àǹdè akọrin. Tọ́bákun àtàbà lọ, tàbá lè fìmọ̀ ṣọ̀kan. Òun ló máa pín wá jù, tá ò bá fìmọ̀ ṣọ̀kan. Ó máa fìyà jẹ wá gan o. Ó máa fìyà jẹ wá gan. Tá ò bá dẹ̀ tún wá lọ, tá ò tún fìmọ̀ ṣọ̀kan. Bàbá ń parí ìyá ní o Yorùbá ẹja rori. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ní mí. Yorùbá ẹ ronú jinlẹ̀ o, ẹ jẹ́ a jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation, òmìnira làwa ń fẹ́. Gbé kémi gbé kájọ gbé, la ó fi délẹ̀ ìlérí. Gbé kémi gbé kájọ gbé, la ó fi délẹ̀ ìlérí. Nẹ́kò olórin ẹ̀sìn orí àǹdè mo tún dé. Omi balẹ̀ á nípa o, mi ò kí n kọrin lásán. Orin ọ̀tẹ̀ yìí nítumọ̀ òmìnira ló dálé lórí. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ní tèyí, mi ò bọ́rọ̀ ẹ̀sìn wá rárá. Àìlásọ lọ́rùn pàkà sówó lápérò fáwọn kan. Wọ́n fẹ́ máa tẹ̀ wá mẹ́rẹ̀ o, Yorùbá ẹ jẹ́ a gbọ́n. Odùduwà nation ló bá wa Yorùbá pátá. Yorùbá ti lé 70 million, a lè dá dúró. Kíkálukú sọ̀rọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ká mẹ́rẹ̀ ta ó jẹ. Àìṣẹ́rú ẹ má sọ wá dẹrú, ṣe ti gbọ́. Solidarity forever, solidarity forever, solidarity forever. We shall always fight for our rights. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ní mí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ní mí. Yorùbá ẹ ronú jinlẹ̀ o, ẹ jẹ́ a jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation, òmìnira làwa ń fẹ́. Gbé kémi gbé kájọ gbé, la ó fi délẹ̀ ìlérí. Gbé kémi gbé kájọ gbé, la ó fi délẹ̀ ìlérí. Lórí Yorùbá nation, ọ̀pọ̀ ìyapa ẹnu. Àwọn kan ní ká lọ, àwọn kan ní ká má yín lọ. Àwọn tó ní ká lọ, kí ni wọ́n rò, kí ni wọ́n rí. Wọ́n lóhun ló pè wá tí a ò fi ní jẹ wá mọ́. Àwọn tó ní ká má lọ, èrò tí wọ́n ní pé tọ́bákun àtàbà lọ ò ṣe ta ni ó so lórí. Láàrin àwọn Yorùbá ṣe yẹn ò tún ní dogun. Èrò tèmi nẹ́kò orí àǹdè akọrin. Tọ́bákun àtàbà lọ, tàbá lè fìmọ̀ ṣọ̀kan. Òun ló máa pín wá jù, tá ò bá fìmọ̀ ṣọ̀kan. Ó máa fìyà jẹ wá gan o. Ó máa fìyà jẹ wá gan. Tá ò bá dẹ̀ tún wá lọ, tá ò tún fìmọ̀ ṣọ̀kan. Bàbá ń parí
fìmọ̀ ṣọ̀kan kú iṣẹ́. Kẹ́yìn má ṣe ṣe lásán òun kájọ délẹ̀ ìlérí. Ìbà Gani Adams Ààrẹ Ọ̀nà Kakanfò ẹ̀ mọ̀mọ́ kú iṣẹ́. Kẹ́yìn má ṣe ṣe lásán òun kájọ délẹ̀ ìlérí. Chief Sunday Igboho ṣàkú iṣẹ́. Kẹ́yìn má ṣe ṣe lásán òun kájọ délẹ̀ ìlérí. Gbogbo South Governor ẹ̀ mọ̀mọ́ kú iṣẹ́. Kẹ́yìn má ṣe ṣe lásán òun kájọ délẹ̀ ìlérí. Gbogbo ọmọ Odùduwà tọkàntọkàn ẹ kú iṣẹ́. Kẹ́yìn má ṣe ṣe lásán òun kájọ délẹ̀ ìlérí. Kẹ́yìn má ṣe ṣe lásán òun kájọ délẹ̀ ìlérí. Kẹ́yìn má ṣe ṣe lásán òun kájọ délẹ̀ ìlérí. For the avoidance of doubt, we advise the federal authorities and the southern leaders to heed the 30-day notice, failing which we would most definitely be left with no option than to consider resorting to our decisive line of action. We remind the nation that so long as the Fulani would not be allowed to enjoy their citizens' right of living and flourishing in any part of this country, including the south, no one should also expect us to allow any southerner to enjoy the same in northern Nigeria. mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátá níbikíbi tí ẹ bá wà lórígun mẹ́rin àgbáńlá ayé pátá mo kí yín o ẹ kú dédé àsìkò yẹn ẹ káàbọ̀ sórí ètò wa lálẹ́ ètò ní mo kí gbogbo yín mo kí ọmọdé àti àgbàlagbà ọkùnrin àti obìnrin mo kí obìnrin àti ọkùnrin mo kí arúgbó mo kí òyìnkì mo kí ọmọdé àti àgbàlagbà mo kí abarapá àti àkàndá ẹ̀dá mo kí baálé ilé mo kí ìyálé ilé mo kí ìyàwó ilé lónìí mo kí olówó mo kí lọ́balọ́ba mo kí ìjòyè níjòyè mo kí yín pátá níbikíbi tí ẹ bá wà wípé ẹ kú dédé àsìkò yìí o mo ní ẹ káàárọ̀ là kí wọ́n láàárọ̀ lédè Yorùbá bẹ́ẹ̀ náà ni ìyálẹ̀ta là kí wọ́n ní ìyálẹ̀ta ẹ káàsán là kí wọ́n lọ́sàn-án lẹ̀ Yorùbá mo kí yín o ẹ kú ìrọ̀lẹ́ ẹ káalẹ́ ẹ káàjìn níbikíbi tí ẹ ti ń gbọ́ wa torí pé kíni wọ́n ní ẹkúlé làkàrà lé ẹ̀rìwá là kí èrò ọ̀nà àròkọ bọ́dúndé báyìí ní ti àwọn àgbẹ̀ ìgbàrọ̀ ní ti àwọn akọ̀pẹ àròyè báyìí ní ti àwọn alágbẹ̀dẹ ẹkọ ọwọ́ lómi ní ti àwọn abiyamọ ọkọ̀ àrèfó ní ti àwọn awakọ̀ mo kí gbogbo yín pátápátá wípé ẹ káàbọ̀ sí orí ètò gbogbo ọmọ Yorùbá pátá mo kí yín o pàápàá jùlọ ẹ̀yin ọ̀dọ́ ẹ proof àwọn bàbá wa ẹ proof wọn wrong mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ mo kí gbogbo yín lónìí sọ̀rọ̀sọ̀rọ̀ tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá pàápàá jùlọ bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Nàìjíríà ilẹ̀ Odùduwà tí kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà mọ́ torí pé wọ́n ní ilé báyìí ni àti ń kẹ́ṣọ́ ròde mo kí gbogbo yín torí iṣẹ́ takuntakun òní ẹ̀ ń ṣe ọkùnrin tó ń sun rárá fún ọkùnrin ẹgbẹ́ àkọ́ṣẹ́ ló ń ṣe ẹ bá wa ṣí àìtò yìí ẹ̀yin èèyàn wa mo tún fẹ́ fi àsìkò yìí sọ fún yín pé láti Ọlọ́run ọba láti ọ̀la lọ ẹ máa bẹ̀rẹ̀ sí ní rí wa wò lórí YouTube channel wa live and direct ìjìnlẹ̀ rédíò ní ìjìnlẹ̀ rédíò òun ní YouTube channel wa ẹ lọ máa subscribe síbẹ̀ ẹ ṣeun púpọ̀ ẹ̀yin èèyàn wa pátápátá ẹ máa bá wa share ètò yìí ẹ bá wa share rẹ̀ lálẹ́ ètò ní ẹ bá wa share rẹ̀
torí pé gẹ́gẹ́ bí àkọlé wa ètò tòní tí ó sọ wípé the comment of Femi, Fani, Kayode and Nnamdi Kanu on Sunday Igboho and the new commissioner of police in Oyo State. Ẹ̀rí àwọn Nàìjíríà wọ́n ti miss ẹ̀ torí pé wọ́n ní bá a ṣe gbọ́n nílé ọkọ náà ní agbọ́nlé àlè ẹ bá wa share ẹ jọ̀ọ́. Mo kí gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ náà tí ẹ wà lókè òkun tá à ń jà fitafita fúnṣẹ́ Odùduwà gbogbo ẹ̀yin tí ẹ ń jà lábẹ́lẹ̀ tẹ́ ẹ tẹ̀lé Sunday Igboho àti gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátá mo kí gbogbo yín ẹ ṣé gan ni o ẹ kú fọmọ ènìyàn ṣe àti gbára wa náà ṣùgbọ́n ẹ má jẹ́ ká rí lẹ́yìn tí nítorí pé àsìkò lélẹ́yẹ láti ja ìjà yìí ní àjàṣẹ́gun àti àjàṣẹ́ẹ̀tẹ̀ torí tá a bá padà sí ẹ̀yìn lásìkò yìí ó léwu pọ̀ o àsìkò tó yẹ ká kọ̀ntínú lélẹ́yẹ lórí ìjà tí à ń jà yìí àti délẹ̀ ìlérí náà ẹ sọ fún ẹni tó bá ní àní délẹ̀ ìlérí ẹ sọ fún ọ pé irọ́ ni wọ́n ń pa èké ni wọ́n ń pa èké ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni ẹ̀yin wa lónìí gẹ́gẹ́ bí àkọlé ètò tí ò ní ṣe tí ọjọ́ yẹn jáde lọ́dọ̀ yín ok ó ń jáde ẹ ṣé gan ni ṣùgbọ́n kí a tó lọ sórí àkọlé ọ̀rọ̀ wa lónìí ẹ jẹ́ kí a kọ́kọ́ kí ẹ̀yin ará Èkó ẹ kú àmójúbà o ẹ kú àmójúbà ẹ bá wa sọ fún ṣé akọgun Èkó ṣé akọgun Èkó ni wọ́n àbí balógun Èkó ẹ má bínú àwọn bàbá wa tí wọ́n ń sọ̀rọ̀ takuntakun lórí tí ọ̀pá àṣẹ Èkó wà lọ́wọ́ wọn torí èmi o àwọn ni èmi mọ̀ gẹ́gẹ́ bí ọba Èkó lónìí àwọn ni ọ̀pá àṣẹ Èkó wà lọ́wọ́ ẹ sọ fún wọn wípé kì í ṣe àhesọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni kì í ṣe irọ́ àwọn Fúlàní tí wọ́n lé kúrò ní Ìbàràpá wọ́n pínra wọn sí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ̀ báyìí tí mọ̀ kì í ṣe ìpínlẹ̀ Ògùn nìkan ni wọ́n lọ o wọ́n pínra wọn sí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ àwọn apá kan wọ́n fẹ́ kọjá lọ sípínlẹ̀ Ondo ṣùgbọ́n nítorí ultimatum tí Sunday tí gómìnà ìpínlẹ̀ Ondo tí ó fún wọn ní ìpínlẹ̀ Ondo torí ẹ̀ ni wọ́n ṣe kúrò tí wọ́n lọ sí ìpínlẹ̀ Ondo mọ́ ní báyìí wọ́n pínra wọn sí méjì apá kan kọjá lọ sí ìpínlẹ̀ Èkó nígbà tí apá kan kọjá lọ sí ìpínlẹ̀ Ògùn èyí tó wà nípínlẹ̀ Ògùn gbogbo wa la gbọ́ bí wọ́n ṣe ń ṣe àwọn ènìyàn wa ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà location confusion wọ́n rán àwọn sójà wípé kí wọ́n tẹ̀lé wọn lọ ibo ni wọ́n tẹ̀lé wọn lọ wọ́n tẹ̀lé wọn lọ sí ìpínlẹ̀ Ògùn ní òkè Ògùn àti àwọn agbègbè ẹ̀ wípé kó máa nu àwọn èèyàn wa tìpátìkúùkù ó ní kí wọ́n fi impose wọn lé wọn lórí ìyẹn tèyí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn àwọn kan náà ẹ má bínú mẹ́sẹ̀jì kan la rí lọ́dọ̀ wa ń bí àwọn ìdajì tó kù wọ́n kọjá lọ sípínlẹ̀ Èkó ẹ̀yin ọmọ Èkó ẹ má sùn àsùnpìyè ẹ má sùn àsùnpara bẹ́ẹ̀ ni ẹ máa bá wa ṣe ètò yìí mò ń bọ̀ ẹ má bínú ẹ máa bá wa ṣe wọ́n ní tá a bá sọ a gbọ́dọ̀ fìdí òdodo múlẹ̀ bẹ́ẹ̀ ni mò ń bọ̀ o ẹ má bínú ẹ̀yin èèyàn wa a dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣeun púpọ̀ mo ní wọ́n pínra wọn sí méjì àwọn kan kúrò ní Ìbàràpá wọ́n kọjá lọ sípínlẹ̀ Ògùn àwọn kan kọjá lọ sẹ́kọ̀ọ́ ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ wà lẹ́kọ̀ọ́ ẹ má sùn àsùnpìyè ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho nìkan bẹ́ẹ̀ náà ni kì í ṣe ìjà ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan àbí ìpínlẹ̀ Ondo nìkan ìjà gbogbo Yorùbá ni pátápátá àfẹ́ Fúlàní ńlẹ̀ wa ìgbà táwọn Fúlàní tí wọ́n fún wa ní ó dàbí nǹkan kan wà tí Danjuma sọ mò ń bọ̀ o breaking news T.Y. Danjuma okay yes ẹ jẹ́ kí n gbé síbí ẹ jẹ́ ń gbé síbí ok T.Y. Danjuma ibi tó ti sọ̀rọ̀ lélẹ́yìí ẹ̀yin èèyàn wa ọ̀rọ̀ pọ̀ lálẹ́ iṣẹ́ ká tó kọjá lọ sí ọ̀rọ̀ tí Fani Kayode àti
Mbo, ẹjọ́ ẹ má bínú. No more Fulani in our land. A máa tẹ̀sí ojú agbágbé ẹ bá wa ṣá ẹ breaking news. T1 Danjuma calls out the APC and the Buhari people. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni a ti wà lójú ìjà, ojú ogun la wà, a gbọ́dọ̀ dúró, bẹ́ẹ̀ náà la gbọ́dọ̀ dákẹ́. A gbọ́dọ̀ sinmi lásìkò tá a wà yìí. A gbọ́dọ̀ sọ wípé kí ló ń ṣẹlẹ̀, kí ló fẹ́ dé, kí ni nǹkan tó tiẹ̀ dé gan náà. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ ṣì ń gbàgbọ́ nínú one Nigeria, ẹ ṣọ́ra yín. Ẹ ṣọ́ra yín, àsìkò ti tó láti jà. Ìjà gbalẹ̀ wa, a gbọ́dọ̀ jà kí a gba ilẹ̀ wa. Ẹ jẹ́ ń wò ó dáa, ẹ má jẹ́ ń gbé jáde lórí. Ó dáa, kò sí wàhálà. Bá a ṣe máa ṣe náà nìyẹn. Mi ò fẹ́ gbé síta lórí WhatsApp mi ni, but kò sí wàhálà, a máa gbé jáde síta. Mo ní àwọn Fúlàní wọ́n pínra wọn sí méjì, àwọn kan lọ sẹ́kọ̀ọ́, àwọn kan lọ sí ìpínlẹ̀ Ògùn. A rí bí wọ́n ṣe ṣe àwọn ènìyàn wa ní ìpínlẹ̀ Ògùn. Nítorí náà ọmọ Yorùbá ẹ dìde. A gbọ́dọ̀ lé wọn kúrò nílẹ̀ wa pátápátápátá. Wọn ò gbọ́dọ̀ dúró nílẹ̀ wa torí pé kò sí àyè fún Fúlàní nílẹ̀ wa. Yorùbá fẹ́ràn àlàáfíà. Yorùbá máa gbé ìgbé ayé ìrọ̀rùn pẹ̀lú àwọn àlejò. Bẹ́ẹ̀ ni, ẹ rí pé bá a ṣe ń sọ̀rọ̀ tó yìí náà, a dárúkọ àwọn Biafra, a dárúkọ ẹ̀yà míì torí pé wọn ò tí ì kàn wá ní góńgó ara ni, wọn ò tí ì kàn wá lójú egbò. Tó má kàn wá lójú egbò náà, a máa yíjú padà sí wọn. Torí náà la ṣe ń kìlọ̀. Inú mi dẹ̀ dùn pé bá a ṣe sọ lánàá, tá a pàrọwà sí Nnamdi Kanu wípé kó kìlọ̀ fún Ngozi Vivian. Yẹn ní commissioner of police ní Lagos State, ìpè kó kìlọ̀ fún dáadáa. Yín tẹ́ wà lórí rédíò, àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun gan ni. Richard O Akinye, Fakunle Ọláìdé Akinye, Emirate Akinye àti gbogbo ẹ̀yin tí ẹ wà ń bẹ̀ bíbà. Ẹ máa lọ kẹ́ lọ máa subscribe sórí rédíò channel wa. YouTube channel wa náà ẹ máa lọ kẹ́ lọ máa subscribe síbẹ̀. Ẹ bá wa share ètò yìí. Ìjìnlẹ̀ rédíò ní YouTube channel wa nítorí pé anytime wọ́n lè lé wa kúrò lórí Facebook. Torí ẹ̀ la ṣe fẹ́ fi ọ̀la tá a fẹ́ fi ṣe test run lórí YouTube. Ó ṣeéṣe kẹ́ ẹ má rí wa bá pàdé lórí Facebook lọ́la, àbí kẹ́ ẹ rí wa bá pàdé ó ṣeéṣe, ṣùgbọ́n a máa kanlẹ̀ dúró sí orí YouTube wa lọ́la ká wò ó bí ojú bẹ́ẹ̀ náà bó ṣe máa rí in case tí wọ́n bá lé wa kúrò lórí Facebook. Wọ́n ní iná la fi ń kọ́ra nítorí ọ̀run àpáàdì, àwọn ò ní dọ̀run àpáàdì. Ọ̀tá ilẹ̀ Yorùbá òun ló ń lọ sọ́run àpáàdì. Ìbáàjẹ́ Ṣèyí Mákindé àbí ẹnikẹ́ni, ìbáàjẹ́ ọba àbí ìjòyè. Iṣẹ́ tí wọ́n ń ṣe ní gògàn, wọ́n ná ọba ní sáìdì ìpínlẹ̀ Ògùn. Mo sì máa gbé síta lónìí. Ẹ̀yin èèyàn wa, a máa mú un lẹ́sẹẹsẹ ni. Ẹ rí fídíò tí mo nà sí orí atẹ́gùn lónìí nígbà tí a bẹ̀rẹ̀ ètò yìí. Ẹ wò, ẹ jẹ́ ká tún wò lẹ́ẹ̀kan sí. For the avoidance of doubt, we advise the federal authorities and the southern leaders to heed the 30-day notice, failing which we would most definitely be left with no option than to consider resorting to our decisive line of action. We remind the nation that so long as the Fulani would not be allowed to enjoy their citizens' right of living and flourishing in any part of this country, including the South, no one should also expect us to allow any Southerner to enjoy the same in northern Nigeria. Bẹ́ẹ̀ ni, wọ́n ní tá a bá yọ òróró kúrò lára ẹran èyí tó kù tó jẹ, àtẹ̀fẹ́ gbé ní nọ́ọ̀tì, ìlú wa ti tó wa. Bẹ́ẹ̀ ni, dídùn lọ́dún tá à ń bọ̀ rẹ̀ jẹ̀kọ́ ilé oge tó ge jẹ, ìlú tiwa táwa ní nílùú wa ó ti tó, ó tó wa lò. Bẹ́ẹ̀ ni, nǹkan táwa ní nílùú wa nípínlẹ̀ wa ní orílẹ̀-èdè wa ó ti tó wa lò. Tẹ́ ẹ bá gbàgbé lọ́dún tó kọjá, méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ṣe lórí program mi, gbogbo àwọn resources tá a nílẹ̀ Yorùbá. Ìpínlẹ̀ Delta wọ́n ní resources 9, ohun àlùmọ́nì ilẹ̀ 9, ìpínlẹ̀ Edo wọ́n ní 13, ìpínlẹ̀ Ondo wọ́n ní 13, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Èkìtì wọ́n ní 6, ìpínlẹ̀ Kogi wọ́n ní 8, ìpínlẹ̀ Kwara wọ́n ní 7, ìpínlẹ̀ Ọ̀ṣun ó dàbí 6 ni wọ́n ní, ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ní àwọn àlùmọ́nì ilẹ̀ 11. Bẹ́ẹ̀ ni ìpínlẹ̀ Èkó ló kéré jù, ní ìpínlẹ̀ tó lówó jù ní gbogbo àgbájọpọ̀ ìpínlẹ̀ orílẹ̀-èdè Áfíríkà. Òun ló lówó jù, ṣùgbọ́n òun ní resources ẹ̀ kéré jù nílẹ̀ Yorùbá. Resources 3 ni wọ́n ní.
gbákogbáko bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ àwọn ni wọ́n lówó jù ní gbogbo ìpínlẹ̀ ní gbogbo state tó wà ní gbogbo Africa lápapọ̀. Ìpínlẹ̀ Ogun State ó dàbí bí 6 àbí 7 làwọn náà ní. Ẹ jẹ́ wá pa gbogbo àwọn resources yìí papọ̀ nígbà tí bàbá wa Awólọ́wọ̀ tó kọ́ Yorùbá tó kọ́ gbogbo àwọn nǹkan tí wọ́n kọ́ fún wa tí wọ́n ṣe gbogbo nǹkan tí wọ́n ṣe fún wa àti ìrí gbogbo resources yìí ńgbà náà ohun ọ̀gbìn lásán òní agbẹ́kẹ̀lé a máa tún wáyànnà náà gbogbo àwọn nǹkan tá a nílẹ̀ Yorùbá yàtọ̀ sí àwọn natural resources tó lè sọ wá di olówó tó lè sọ wá di ẹni ńlá tó lè sọ orílẹ̀-èdè wa di orílẹ̀-èdè olókìkí láàrin ọdún 5. Nítorí náà ẹ̀yin Fúlàní ẹ ṣe o ẹ wá máa lọ. In fact a tún máa fún yín léènì a máa fún yín ní èènì tí ẹ bá ń lọ tán. Èènì mélòó la fẹ́ fún yín? A fẹ́ fún yín ní èènì 2 lára àwọn gómìnà wa wípé kó máa tẹ̀lé yín lọ. Gómìnà àkọ́kọ́ tá a kọ́kọ́ máa fún yín ní Sanwó-Olú nípínlẹ̀ Èkó a máa fún yín gẹ́gẹ́ bí èènì ẹ máa mú un lọ ẹ máa lò bó ṣe wù yín. Ẹlẹ́ẹ̀kejì ni Ṣèyí Mákindé a máa fún yín kẹ́ máa mú un lọ. Tí Fáyọ̀ṣe tẹ́ ẹ ní òun gangan lọmọ yín tẹ́ ẹ bá fẹ́ ẹ máa mú un lọ àfẹ́. Gbogbo gómìnà ìpínlẹ̀ wa pátápátá gbogbo gómìnà orílẹ̀-èdè wa tẹ́ ẹ bá tó bá níwọ̀n bá wa ṣe ẹ máa mú wọn lọ abùyín ẹ máa kó gbogbo wọn lọ. Ṣùgbọ́n ilẹ̀ wa o ilẹ̀ wa ni this land belongs to us. It doesn't belong to Yoruba people and Fulani people, so we don't want you in our land. Ẹ máa bá wa share ẹ máa bá wa share ẹ máa bá wa share ẹ̀yin èèyàn wa. A dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣeun púpọ̀. Mo ní ojú tẹ́ ẹ fi wò wá ò ní fọ́ tẹ́ ẹ fi gbọ́ wa kò ní di. Èmi ọmọ yín àbúrò yín ọ̀rẹ́ yín olólùfẹ́ yín Ìjìnlẹ̀ Marcus Ògúnjìmí Marcus apèdègbáyé gbogbo ilẹ̀ Turkey Guru Maharaji adẹ́rìn pòṣónú àkí gbogbo yín pátápátá. Àyàbẹ́lẹ̀ òbẹ́rẹ́ àtijọ́jú ìjà báyẹn ó ti tún àsìkò tá a máa ṣe gá fùrọ́ ti la o bẹ́ẹ̀ ni afẹ́fẹ́ ti fẹ́ àtìrí fùrọ̀ adìyẹ ẹni tó máa kú ló máa kú ẹni tó máa kú ló máa kú àdẹ̀ ní kú gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá pátá ló máa kú àti àwọn àti àrọ́mọdọ́mọ wọn àti mọ àwọn ọ̀tá wa o. Ṣó ń jáde ṣe fídíò ṣe vote ok ẹ ṣeun púpọ̀ mò ń wò pé bóyá ọdíò yẹn ò jáde ni. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo àtẹ̀jíṣẹ́ Danjúmọ̀ tá a bá kúrò ń bẹ̀ a máa wá padà lọ sí ọ̀rọ̀ tí Fani Kayode tí ó sọ lẹ́yìn ẹ̀ la máa wá fi ti Kanu lé a máa wá kúrò ń bẹ̀ a máa lọ sípínlẹ̀ Ògùn ìyìn tí wọ́n ṣe fún àwọn èèyàn wa nípínlẹ̀ Ògùn ìyìn tí wọ́n ṣe fún ọba Sunday Igboho ẹjọ́ ẹ bá wa sọ fún wọn lásìkò kí wọ́n má ì tí grant interview fún anybody. Ẹ̀yin tí ẹ mọ̀ yàn interview ẹgbẹ́ interview yín microphone yín àti àwọn gadgets ẹgbẹ́ dání ná àti ìfi àyè sílẹ̀ báyìí fún olóyè Sunday Igboho kí o máa grant interview. Ẹ ṣeun púpọ̀ Fúlàní a ṣì ń bọ̀ ẹ ṣì máa pò kọ́ ìyá a ṣì máa pò fún yín mu ẹ̀yin tẹ́ wà nípínlẹ̀ Ògùn tẹ́ ìna ọba wa ń bẹ̀ à ń bọ̀ ẹ jọ engineer ẹ bá wa reduce fídíò wa sorry ẹ zálẹ̀ ẹ ṣeun púpọ̀. Òun lélẹ́yìí òun tí wẹ́ Danjúmọ̀ tí ó ń sọ ok ó dà bẹ́ẹ̀. Now breaking news ẹ̀yin èèyàn wa inú mi dùn lọ́wọ́ yìí pé gbogbo nǹkan tá à ń sọ láti ọdún tó kọjá wípé gbogbo wa ti ń rí ó ti ń come to reality. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Inú mi tún wá dùn lẹ́ẹ̀kan sí wípé pẹ̀lú bó ṣe ṣẹlẹ̀ yìí ọmọ Yorùbá dìde gbágbágbá wọ́n dúró lẹ́yìn Sunday Igboho àti gbogbo àwọn akọni lójú ìjà tí wọ́n jà fitafita fúnlẹ̀ Yorùbá. Ẹ ṣeun mo dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ẹ̀yin ọba láyé tẹ́ ẹ ti dìde adúpẹ́ lọ́wọ́ yín o gbogbo ẹ̀yin ìjòyè tẹ́ ẹ ti dìde adúpẹ́ lọ́wọ́ yín gbogbo ẹ̀yin ọmọ tápà tẹ́ ń pera yín lọ́mọ Yorùbá ẹ ṣeun púpọ̀ adúpẹ́ lọ́wọ́ yín gbogbo iṣẹ́ tẹ́ ń ṣe pátápátá gbogbo ẹ̀ là ń rí ẹ má wọrí tómi bá gbóná ayé ìpèrè ìdájọ́ oníkálukú ìdájọ́ ọwọ́ ni ó ń bọ̀ láìpẹ́ ní dúró de Ọlọ́run kó wá bẹ̀rẹ̀ sí ní ṣe ìdájọ́ gbogbo yín pátá la máa ṣe ìdájọ́ fún lẹ́yọ kọ̀ọ̀kan gbogbo ọ̀tá ilé tó ń ṣílẹ̀kùn fún ọ̀tá òde gbogbo olè inú ilé tó ń ṣílẹ̀kùn fún olè ìta gbogbo yín pátápátá ńlá máa dì pẹ̀lú à ń pòkọ̀ ìyá yín lórí iná ni kò tí ì jiná. Ẹ ṣeun púpọ̀ God bless you all. Breaking news T.Y. Danjuma calls out the APC and the Buhari people. Ẹgbọ́n nǹkan tí T.Y. Danjuma sọ nǹkan tó bá ti lè mú kí Hausa man kó sọ nǹkan báyìí ká wá ní pé àwa ni ọmọ Yorùbá ká mọ̀ wá lè gbèjà ara wa níbi tá a bá dé yìí kò jọ rárá. A gbọ́dọ̀ ja ìjà yìí ní
ìjàjà àjàparí ni a máa ṣẹ́gun a máa ṣẹ́tẹ̀ pẹ̀lú àṣẹ lọ́wọ́ ọlọ́run ọba. T.Y. Dajuma, Fulanis have declared war against indigenous Nigerians and grabbing our lands in the north and middle belt, and we are playing games with Buhari. The game should be up now. The game should what? The game should be up now. Ẹ wo onleleyi ẹ̀yin tẹ́ ẹ bá tẹ̀lé wa. The game should be up now. Gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ ṣì ń sùn, gbogbo ẹ̀yin ìjòyè tẹ́ ẹ ṣì ń họrun, gbogbo ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá tẹ́ ẹ ṣì ń falala lẹ́nu, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá tẹ́ ẹ ṣì ń believe wípé wọ́n Nàìjíríà ẹ gbọ́ nǹkan tí T.Y. Dajuma ń sọ. Only the game should be up now. Now ni nísìn lẹ́sẹ̀ àwọn bàbá wa kan ní lẹ́sẹ̀ yìí nísìn ìjà yìí gbọ́dọ̀, the game should be up now, meaning that Nigeria must be disintegrated now. In fact, I really appreciate Nnamdi Kanu for giving the last warning to the new commissioner of police in Oyo State. Thank you and kudos. Torí international ẹgbọ́ ẹ̀dẹ̀ tètè jáde ẹ̀fún. She should not allow herself to be used to create enmity between the Yoruba race and the Igbo race. Thank you so much and God bless you. Mazi Nnamdi Kanu, God will continue to bless you and your family. And wherever you go, you will succeed. We've already succeeded. So, kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe ẹ sọ fún wípé kí wọ́n wí tuntun àti délẹ̀ lérí náà. Retired General Danjuma has urged all the indigenous Nigerians from north, south, east and west to face reality, to rise up and defend themselves. Rise up and defend yourself. This is the right time for you to defend yourself. Don't wait for the war to break out before you defend yourself. Gbogbo agbára tẹ́ ẹ bá ní, gbogbo àwọn bàbá wa ló ní ìwé agbára. Ẹ lọ máa lọ lẹ́yọ kọ̀ọ̀kan ibi tí wọ́n bá gbé sí, èyí tẹ́ ẹ ti tọ́jú pamọ́ níbikíbi tẹ́ ẹ bá gbé sí, ibikíbi tó bá wà ẹ tètè yá gbé báyìí. Ẹ máa gbáradì, ogun ti dé, kò sí ìpadà sẹ́yìn mọ́. Ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ dúró, Biafra must stand. We dash them that name called Nigeria. We don't even want the name. Let them go with the name. We don't want Nigeria. Adash wọn kọ́ máa mú lọ. Ráú pátápátá àfẹ́ Nigeria mọ́ kọ́ máa gbé lọ. Gbogbo owó tí wọ́n ti yá, we give it to them. Gbogbo àwọn gas pipeline wa tí wọ́n run, a máa block it. We're going to block everything. The gas must not flow to their region. It must not flow to their country because it belongs to us. The ones that belong to the south belongs to the south, and the one that belongs to the southeast belongs to the southeast. The ones that belong to the southwest belong to the southwest. We are not ready to share our resources with anybody. So they should pack their loads now. They should leave our ports. They should leave our airports. They should leave our companies everywhere in the Yoruba land. We don't want any one of them. Whether our elects don't live peacefully or the ones that are not living peacefully in our land, we don't want any Fulani man in our land anymore. Enough is enough. Now, the Nigerian army under Buratai is working with President Buhari to grab lands from the indigenous Nigerian owners and what? And give it to Fulanis from West Africa and turn indigenous Nigerian people and land to modern day Fulani colony. Tí kò lè ever ṣẹlẹ̀ láyé, we would accept and won't accept it. We have said it and we are going to stand on it. No one must, Sunday Igboho must not be arrested. Tó bá wà arrested, Seyi Makinde, consider yourself a dead man. Consider your family a dead family. Consider everything that belongs to you. Wípé wọ́n ti parun ní ìṣojú ẹ̀mí ẹ̀. Sunday Igboho must not be arrested. Any attempt to arrest Sunday Igboho, Maro wípé bóyá June 12 lélẹ́yìí. This fight is beyond, is completely different from what happened in 1993. Eléyìí ò kì í ṣe June 12. Dìbò, we want our land. So ẹni tó bá mojú Ṣèyí Mákindé, ẹ bá wa tag ẹ share program yìí sí orí page ẹ share fún kó fetí ara ẹ̀ gbọ́. Nothing tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí Sunday Igboho. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí Sunday Igboho, gbogbo Yorùbá máa dìde. Wàláì sórí nǹkan tó ṣẹlẹ̀ sí Samuel Doe ní Liberia, your own is going to be worse than that. Gbogbo ìkànnà owó ẹ̀ mẹ́wàá a máa kọ́kọ́ yọ.
lẹ́yìn a máa bẹ̀rẹ̀ sí ní rẹ́ ìka ẹyọ kan ó lè jẹ́ ọjọ́ mẹ́wàá la máa fi gé ọmọ máa gé díẹ̀ tó máa gé díẹ̀ we will kill you, skin you alive. So as Sofisha Makinde, and also I still want to seize this opportunity. Let's warn the new commissioner of police in Oyo State to be very careful. Vivian Ngozi, be very careful. They want to use you to create enmity between the Biafrans and the Yorubas, and we don't want that to happen. You cannot be an intruder. Oh, leja intruder láàrin Yoruba àti Igbo. We are fighting for the same cause. We want to leave that country, and we must leave the country, and we are leaving the country. This year, so don't allow yourself to be used. If you should allow yourself to be used, you are going to get yourself to be blamed. Your families, your children, your husband, everything about you will go for it. Take it or leave it. I want you to write down today's date. Nothing must happen to Sunday Igboho, and we also don't want any Fulani in our land anymore. They have given us the quit notice, and we have also given them the quit notice. Both the ones that are living in our forest and the ones that are living within us. We don't want any one of them again. Nilewa. The enmity is there. Eléyìí tí wọ́n ṣe tí àwọn tápà tí wọ́n pera wọn ní Yorùbá gbogbo wọn pátápátá la máa flush out. Tápà tí ò bá fi ọwọ́ ẹ̀ síbi tí owó ọmọ ń gbé. Lóòótọ́, we are counting you to be part of us according to history. But you have to be very careful. If you are fighting for our enemies, then you are our enemies. If you are not with us, then you are definitely with our enemies. And a friend to our enemy is our enemy. So if you are fighting for our enemies, then you are fighting against us. So we don't want you in our land. Take your things, pack your bag and baggage now, when the ovation is still loud, and leave Yoruba land. In fact, leave the entire southern part of Nigeria. We don't want you. You are not welcome. Both in Biafra land, in the south, or middle belt, or wherever, or Yoruba land, we don't want you. Go back to your country. You have enough of land in another part of the country. If the Hausa people like, slaughter one after the other. But you cannot do that in Yoruba land. Because you will not be allowed to do that. Enough is enough. No, we don't any consider. It is high time that the Yoruba and the Igbo in Nigerian police force to resign. We don't want them to resign. They should stay there. Let them know what is going on in the Nigerian police force, in the Nigerian army, the Nigerian air force, and the Nigerian navy. We are not advising any of our people, anybody from the southern part of the country, and me as a person, I will not advise them to resign now. Because somebody resign, they won't know their plan. But so that's why we strategize. This is our land. This land belongs to us, and we must fight for it. Now, rise and defend your land now. Rise now before it is too late. No election until this Fulani killings is stopped and land grab restored back people and the criminals identified, arrested and punished according to the law of the land. This program must stop. This pogrom must stop. Yes, it must be stopped. We didn't elect them to murder us. We didn't elect them to murder us. And we are not going to allow them to keep murdering our people, killing our people, and we open our eyes, watching them, keep it quiet, and remain silent like Olesheshe. If Seyi Makinde is deaf enough and dumb enough and blind enough, family, we won't care. But nobody will ever take it. See, I want us to take care of take care of a sufficient Yimakide. At Sanwoku, we are still coming back to Lagos. As in Palo for Johnny Afeko won controversy. We are coming to Lagos. Now, it's a big shame for about 165 million indigenous Nigerians, for predominantly Hausa North, Middle Belt, Igbo East, and Yoruba West to allow only 3 million Fulanis. Hey, my God. Moten Sokpe 7 million. Meanwhile, the Hausa Fulani are just only 3 million.
Hey, it is a big shame. Ìtìjú ńlá ló yẹ kó jẹ́ fún àwọn olórí wa, àwọn ọba tí wọ́n fọwọ́ sí nǹkan táwọn á ṣe, àwọn ìjòyè tí wọ́n fọwọ́ sí nǹkan táwọn á ṣe, àwọn olóyè tí wọ́n support nǹkan táwọn á ṣe, àwọn olóṣèlú tí wọ́n support nǹkan táwọn á ṣe. Ìtìjú ńlá ló yẹ kó jẹ́ fún wọn. It is a big shame for about 165 million indigenous Nigerians from predominantly Hausa North, Middle Belt, Igbo East, and Yoruba West to allow only 3 million Fulanis who are Arab Africans. We accommodated and take over Nigeria and be killing everybody in the name of herdsmen and Boko Haram and take over our ancestral lands. Ìtìjú ńlá ló yẹ kó lè jẹ́. Wọ́n ní kíní kan wà tó máa ń tini lójú tó ju olè lọ. Nǹkan tí ó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa yìí ó tini lójú, gbọ́dọ̀ tini lójú ju olè lọ. 3 million people, and according to the Yorubas are more than 6 million people in Nigeria. Tẹ́ bá lọ sí Cote d'Ivoire, the population of the Yorubas here are over 7 million. Kámá wàá sọ ti àwọn tó wà ní South America, ṣé South or North America àbí kí ni wọ́n ṣe, àwọn Caribbeans, àwọn tó wà ń bẹ̀. Tẹ́ bá lọ Caribbean Islands wọ́n wà ń bẹ̀, tẹ́ bá lọ Jamaica wọ́n wà ń bẹ̀, Bahamas wọ́n wà ń bẹ̀, Cuba wọ́n wà ń bẹ̀, Brazil wọ́n wà everywhere around the world, across the world. But the people that are presently living in Nigeria are more than 60 million. 60% of the people tí wọ́n wà ní Republic of Benin ọmọ Yorùbá ni wọ́n. Káwa lajú wa sílẹ̀ káwọn olórí burúkú kan àwọn máa ṣàǹfààní èèyàn kan wá ní pé àwọn fọwọ́ sí bí àwọn Fúlàní bí wọ́n ṣe ń pa wá nílẹ̀ wa wípé wọ́n máa support wọn. Ẹ wò ó, ẹ jẹ́ ká gbé ìpè yìí ná. Ọdún kò tí yẹ kí a bẹ̀rẹ̀ sí ní gbé ìpè báyìí ṣùgbọ́n let's just pick the call kí a gbọ́ nǹkan tí wọ́n fẹ́ bá wa sọ. Hello. Hello sir. Yes sir. Ẹ káàsán sir. Yes sir. Mr. David ló ń sọ̀rọ̀ láti ilé ayé. Láti ilé ayé, ẹ káàbọ̀ sí ilé ayé wa níbí sir. Yes sir. Ṣẹ́rí àkọ́kọ́ ẹ̀ka ọkọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ni. Ṣẹ́rí gbogbo ìtàwọn pípù yìí ṣe wọ́n ti tan náwó iṣu. Bẹ́ẹ̀ni. A sọ tẹ́lẹ̀ pé everybody múra ṣe wọ́n ní pé kinní kan everybody ń ṣòṣì. Òun ló ti dé yìí o. Ṣẹ́rí nǹkan tó jáde nínú Punch ní èdè. Bẹ́ẹ̀ni. Tí wọ́n lọ tí wọ́n já odindi ọba dùbúlẹ̀ tán ná. Níbi support wa àwọn pípù yìí ò lè tó wa ṣóye ní wọ́n kàn fẹ́ break spirit wa. Bẹ́ẹ̀ni. Náà ṣe kó àwọn sójà wa náà wá nù. Wọ́n fẹ́ fi intimidate wa. Wọ́n fẹ́ break spirit wa. Nǹkan tí mo dẹ̀ ń try láti sọ fáwọn dadi strategy nìyẹn lọ́jọ́ Sunday. Sunday mi ń bú kinní kan, èmi ń sọ kinní kan, èmi ń sọ kinní kan. Wọ́n máa wọrí màkànmákàn lóye. Ó máa kọ́. Wọ́n tẹ̀ bá mi mú dadi strategy kan dá wọn dọ̀bálẹ̀. Tí ẹ ń bọ̀. Wọ́n bá mi tó bí 100 sí wọn. Tí dadi strategy ń bọ̀. Ó máa tó dé ẹ máa gbọ́ tí dadi strategy ń bọ̀ sẹ́yìn. Lágbára Ọlọ́run á dé bá wọn. Mo mọ̀ páwọn èèyàn wọn wà lórí ètò ìtọ́ ń gbọ́. Mo mọ̀ pé lágbára Ọlọ́run tí wọn náà dé. Tí dadi strategy ń bọ̀. Bẹ́ẹ̀ni. Àwárí strategy táwọn dadi strategy. Ẹ ṣé gan sir, God bless you sir. Ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ wa ẹjọ́ bọ́dá wa ìjìnlẹ̀ máa kọ̀ sáwọn dájú wa wọn ọ̀rọ̀ mi ń ṣe o. Bọ́tẹ́ jọ nítorí Ọlọ́run ẹ subscribe lórí YouTube channel. Orí YouTube yẹn gan là ń lọ lọ́la torí a fẹ́ tẹ̀sẹ̀ in case wọ́n bá lé wa kúrò lórí Facebook. Because wọ́n máa scrap gbogbo àwọn èèyàn tó ń ṣe program yìí very soon. Mo mọ nǹkan tí mò ń sọ. Mo ń tẹ̀ mẹ́nu pé mo mọ nǹkan tí mò ń sọ. Wọ́n máa scrap everybody tó ń ṣe program tó ń promote crusade ní Yorùbá yìí. Wọ́n máa scrap everybody very soon. Tó ń bá lé wa bí kan á lọ bò mí. Ẹ ṣé gan sir. God bless you sir. Yes sir. Amen sir. Yes sir. Thank you sir. Yes sir. Òun náà lẹ́ ń gbọ́ yẹn orí YouTube wa èyí tẹ́ ẹ bá ti follow tẹ́ ẹ bá ti subscribe sórí YouTube channel wa ẹ tẹ bell tó wà ń bẹ̀ so that tí a bá ti wà lórí program ẹ ti mọ̀ wípé àwọn ará bíi ti wà ní orí program o àti alert yín straight torí náà ẹ lọ máa subscribe Ìjìnlẹ̀ rédíò ní YouTube channel wa orí ẹ̀ láti máa ṣe program lọ́la a máa test run ẹ̀ ẹ ṣeun púpọ̀ God bless you. Now kí a sáré parí ẹ̀rẹ́tọ̀ Danjuma ẹ̀yin èèyàn wa ẹ bá wa share ọmọ Yorùbá pọ̀ káàkiri orígun mẹ́rin àgbáyé wọ́n ó ní they have conquered Hausa they lost who they are now they are fighting and killing people across Middle Belt Kogi State, Taraba State, Plateau State, Kaduna State, Nasarawa State, Borno State and Benue etc.
sacking them from their communities and presidency protecting and arming the murderers. They have conquered Southwest by half through Tinubu dynasty. After Middle Belt, they plan to walk over Southwest to gather strength to fight the South-South and Southeast. Wọ́n ti fail already. Wọ́n conquer wa rárá. Lagos State wọ́n ti ní agbára, but we are going to break their wings. We are going to conquer them. We are going to destroy them. We are going to dismantle them. We are going to dislodge them. We are going to disband them. We don't want them in our land. Only this will be the battle of Armageddon. It's a shame for indigenous Hausa, Igala, Tiv warriors, Idoma, Igbo, Yoruba, Calabar, Kalabari, Benin, Ishan, Urobo, etc. to name but few, to sit and watch Buhari destroy and turn Nigeria to Fulani colony. This is a war against 165 million Nigerians declared by 3 million Fulanis headed by Buhari. It is time to rise and stop Buhari and his gang of murderers called Fulani herdsmen. He is their patron, and his loyalty goes to Fulanis and West Africa and Arabs. If you are a soldier, please, members of National Assembly, professor, academician, governor from this indigenous 165 million being used by Buhari to destroy your ancestral inheritance, including Seyi Makinde and your people, you should be ashamed. You should be shamed and do everything now to stop Buhari. Because in the end, after using you to destroy your people, you yourself will be destroyed. We must all say no to Fulani herdsmen. Destruction now and stop them. Miyetti Allah now determines what happens in the presidency. They want constitutionally elected governors of states and threaten destruction, and Nigerian army supports them. This is not about politics. It's about pogrom. It's a pogrom and ethnic cleansing by Buhari and his gangs. Let the indigenous Nigerian rise now and say enough is enough. Our soldiers should refuse Buhari and Buratai, command and secure their people. Senate and House of Reps should stand up to their duties and stop this evil before Buhari destroy everyone. Enough is enough. We are tired of mass burial of innocent people from across Middle Belt, killed and murdered by Miyetti Allah and Fulani herdsmen, and their land stolen and renamed. It is time to rise up boldly against this killing and land grabbing, and let us all say no to grazing routes and plan illegal land grabbing by federal government to give Fulani herdsmen in the name of open grazing and ranching. Ranching should be a private business, not government business. Let us throw away our division and fight this war. Igbo, Yoruba, Middle Belt, let us throw away our divisions and fight this war once and for all. Unleashed on indigenous Nigeria by President Buhari and his Fulani herdsmen, which is their life patron. Pass this and share until the indigenous Nigerians and their leaders are wake up and fight this war and end herdsmen killing. They are not stronger than us. Our people in the army, police, navy should rise against Buhari and his Fulani commanders of armed forces. Share to save life. Do not fear President Buhari and killing squad of Nigerian army and Fulani herdsmen. Do not be intimidated. They are not stronger than us. We gave him our sovereignty, and now he has abused it and started to kill us and give our lands to foreigners. We must take our sovereignty back now. Now is the time to take back our sovereignty. We cannot wait till 2023. It is too far. 2023 is too far. It's too far. Hey, we must fear only God, not man. We have to be what? To be alive to do election. Now, we are not even going to conduct any election. No more election in Nigeria. Nigerians, 165 million Nigerians must arise now to stop Buhari and his 3 million people. 3 million herdsmen and Nigerian military who are killing the people, paying tax that pays their salaries. The Fulani herdsmen and Boko Haram they are supporting are not paying tax. They are foreigners
Arab Africans. This is more than religion. They are foreigners. This is more than religion. Both indigenous Christians and Muslims are massacred under the supervision of President Buhari. It is land grabbing. It is what? Land grabbing. Please share to at least 20 persons in your handle to save lives. Save indigenous Nigeria from north to south, from east to west, and your God-given inheritance. Land, culture, faith, lineage, and community. Both God and your ancestors will not forgive you. Seyi Makinde, both God and your ancestors will not forgive you. Sonwo-Oku, both God and your ancestors will not forgive you. Ogun State Governor, both God and your ancestors will not forgive you. Afenifere, both God and your ancestors will not forgive you. OPC leader Gani Adams, both God and your ancestors will not forgive you. The Osun State Governor, both God and your ancestors will not forgive you. Ekiti, Osun, Ondo, and Ohanes and Igboho governors, your God and your ancestors will not forgive you if you do nothing over these murderers and criminal gang ruling Nigerians now. After joining the movement to remove them and send them to ICC for crime against humanity. This is not politics or religious issue. It is a battle of existence. It is what? A battle of existence. Share now to 20 people for mobilization. Nigerian army are not protecting you. The Nigerian police force are not protecting you. The Nigerian Air Force are not protecting you. The Nigerian naval officers are not protecting you. Nigerian army are not protecting you. They are working with Fulani herdsmen. As we pay them salary through our taxes, it must stop. Share as received. You must reclaim our nation from Fulanis by God's grace and mercy. Article yẹn wá láti ọ̀dọ̀ T.Y. Danjuma. Ó wá láti ọ̀dọ̀ tani T.Y. Danjuma. So our people be ready to face this battle. Oda. Okay. I have ibi tí wọ́n ti deploy àwọn èèyàn lọ sí Ògùn tí wọ́n ti. Okay, this is the letter from Fani Kayode to the Nigerian government. Okay, and this one is from Nnamdi Kanu to the new commissioner of police in Oyo State. One note to resign. I don't know if you have that article, if you have that write-up. BBT to resign, please send it, kindly send it to us. Kí a lè gbé síta ní orí ètò lálẹ́ yìí. Ẹ̀yin tí ẹ bá ti gbọ́ wípé Vivian Ngozi ó ti resign, please bring it out. Okay. Okay, no, not this one. No, it's not it. Okay, no. Emma Binu. On try láti. Okay. All right. I have something here. Ṣé ń gbọ́ mi nílé? Okay. Okay. Ẹ bá kọ́ bá wa gbélé kúrò ńbẹ̀ náà. Okay. Now, thank you so much. Mo fẹ́ wo ibi tí wọ́n sọ wípé wọ́n ti ná àwọn èèyàn. There will be crisis if Igboho is arrested. Say Yoruba youths. Okay, Afenifere powers back at ACF. Nigerian unity can be outrage soldiers. Herdsmen to Osun villages flog up. Okay, this is it. All right. All right. Now this is it. Nǹkan tí àwọn sójà wa tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Ògùn ká tó lọ sí lẹ́tà tí Fani Kayode tó kọ sí Nigerian government. Wọ́n ní yes o, ta ni kelele yes o, Igboho ṣá, okay.
Okay, now this is it. Ṣé mo lè zoom ẹ bá wa zoom ẹ díẹ̀? Okay. Ẹ má bínú. Ẹ̀yin èèyàn wa ẹ máa bá wa share, ẹ bá wa share. Ẹ lọ máa follow wa ní orí rédíò wa ìjọ torí Ọlọ́run. Ẹ máa lọ sí orí kí lorúkọ ẹ orí page wa. Tẹ́ bá ti débẹ̀ ẹ máa rí portion kan tí wọ́n kọ website sí ńbẹ̀. Níbi website yẹn bí portion website yẹn ẹ jọ̀ọ́ ohun tí ẹ máa bá wa ṣe ni wípé ẹ máa click lórí ẹ̀ ó máa gbé yín lọ sórí rédíò wa straight. Tẹ́ bá fẹ́ follow wa ẹ click lórí ẹ̀ ẹ create account tiyín ẹ follow wa. Tẹ́ bá ti wà lórí rédíò a máa rí ó máa gbé orúkọ yín jáde kò síbi tí wọ́n ti ń gbọ́ wa lórí gun mẹ́rin àgbáyé láti orí rédíò wa provided tí internet tó bá wà ń bẹ̀. Ìbáàjẹ́ inú oko inú abúlé níbi tí social media ò ti ṣiṣẹ́ rédíò wa ṣiṣẹ́ ń bẹ̀ kétékété lè máa gbọ́ wa bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa yé eléyìí yàtọ̀ sí rédíò ọ̀tọ̀ orí Facebook ọ̀tọ̀ ẹ lọ máa lọ sórí YouTube wa ìjìnlẹ̀ rédíò ní ìjìnlẹ̀ póríṣiríṣi lórí YouTube bọ́ ìjìnlẹ̀ rédíò ẹ máa subscribe síbẹ̀ torí orí YouTube lẹ ti máa bá wa pàdé lọ́la a fẹ́ lọ test run ẹ̀ lọ́la bí ó ṣe iṣẹ́ bí ó ṣe máa rí in case tí wọ́n bá lé wa kúrò lórí Facebook ẹ ṣeun púpọ̀ àdúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n ní outrage a soldier who escorted herdsmen to Ogun villages flogged others for rejecting headers. Oleleyin now ẹ̀yin èèyàn wa mo ní kànákànná ti ná ọmọ ẹ̀gà ìjà ti dé ẹ̀yin tẹ́ rò pé kò tí ì sí ìjà ti dé o ìjà ti dé nítorí náà àsìkò lélẹ́yẹ láti ja ìjà yìí ní àjà parí àjà ṣẹ́gun àti àjà ṣẹ́tẹ̀ ẹ máa bá wa share ẹ máa share ó ń lọ sókè. Nigeria on social media have expressed outrage at the news of the brutality suffered by some villages in Yewa North local government area, Ogun State, in the hands of soldiers escorted some herdsmen to graze in their community. Kí lorúkọ gọ́fúnà Ogun State Dàpọ̀ Abíọ́dún bóyá ayọ̀ ló máa dàpọ̀ mọ́ ọdún tí wọ́n bí ẹ sí ni o tí wọ́n ti bí ẹ ní o àbí èkejì ló máa dàpọ̀ mọ́ ọdún tí wọ́n bí ẹ ó wà lọ́wọ́ ẹ tí o bá fẹ́ sori burúkú bíi Ṣèyí Mákindé jẹ́ kí àwọn má fún wọn ní ultimatum bíi gómìnà ìpínlẹ̀ Ondo lóòótọ́ gbogbo yín pátápátá iṣẹ́ tẹ̀ ń ṣe iṣẹ́ ibi tẹ̀ ń ṣe pátá gbogbo ẹ̀ lárí ṣùgbọ́n lọ́wọ́ yìí afẹ́ kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ jìnnà náà káàtì ẹ̀sìgbàgbé gbogbo àwọn àṣìṣe yín ṣùgbọ́n àsìkò lélẹ́yìí tẹ́ ẹ gbọ́dọ̀ dìde láti jà fún ìran yín ẹgbọ́n nǹkan tí wẹ́ẹ́ dájú máa sọ eléyìí kì í ṣe ọmọ Yorùbá o ẹ má bínú ó ní kọ̀kọ́ tí mo fẹ́ fún wa tí mo fẹ́ ká wò tí ọmọ Fúlàní sọ tí mo kà lánàá mo kà ń jẹ ta dájá àgbé ẹ̀já fìyẹ́lẹ̀ now tí gómìnà tí ò bá fẹ́ ṣorí burúkú ńlẹ̀ Yorùbá tí ò bá fẹ́ ṣorí burúkú kó tètè máa fún Fúlàní ní quick notice torí ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan ni Fúlàní ti máa kúrò ńbẹ̀ ìpínlẹ̀ Oǹdó kọ́ nìkan gbogbo ìpínlẹ̀ tó wà nílẹ̀ Yorùbá pátá ẹ gbọ́ wọ́n ṣẹ̀ṣẹ̀ ń lọ ní o wọ́n ṣẹ̀ ń tẹ̀dó sípínlẹ̀ Ògùn ẹ ti rí atrocity tí Nigerian sójà láti fìdí nǹkan títí wáyé Danjuma tó sọ láti fìdí ẹ̀ múlẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sí ní na ọba wọn na ìjòyè nígbà táwọn ọba ò gbà fún wọn wípé kí àwọn olórí burúkú kan máa fi ẹran jẹ oko wọn wọ́n wá ní kó ba aládé kó dọ̀bálẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní nà wọ́n ó kò dùn mí pé àwọn Fúlàní ni wọ́n na ọba ni torí pé a pariwo títí lọ́dún tó kọjá gbogbo àwọn ọba yìí pátá ṣàṣà nínú wọn díẹ̀ nínú wọn òun ló yà sí wa wọn là fẹ́ dá ogun lẹ̀ a fẹ́ ṣe kinní kan lẹ̀ a fẹ́ bàlújẹ́ lórí wọn a fẹ́ kó yọ àwọn lóyè ẹ sà gbogbo ẹ̀yin kábíyèsí wa ṣé tẹ́ ẹ bá jẹ oyè ọba ẹ ní rí ilé ayé gbé àbí ṣé tẹ́ ẹ bá jẹ oyè ẹ ní lálàáfíà àbí tí ẹ bá jẹ olóṣèlú kẹsìn lábẹ́ Fúlàní wọn ní ẹ ní níláárí ilé ayé yín àbí
ojúbà mi tí o òun náà lélẹ́yìí ìkan lára àwọn ọba ní tiẹ̀ ti dé o tí ọba àgàngàn ọba kábíyèsí aṣígàngàn tìlú Ìgbòho support wa tẹ́lẹ̀ ṣùgbọ́n until ìgbà tó bẹ̀rẹ̀ sí ní ìṣẹ̀lẹ̀ tẹ́nu wọn ò ká Fúlàní mọ́ làwọn náà wá bẹ̀rẹ̀ sí ní pariwo síta mọ̀kànmọ̀kàn lóye o oyè tó kanra àwo ó ń bọ̀ wá kanra ẹ̀dẹ ọ̀pá tá a fi nà yá ń lé ń bẹ lórí òkè fún orí àjà fún ìyàwó bó ṣe máa jẹ́ nìyẹn ṣùgbọ́n olójú òní lajú ẹ̀ sílẹ̀ kíta lùbọ́ kó wọ́ a gbọ́dọ̀ kúrò ní Nàìjíríà sẹ́ àwọn Fúlàní gbọ́dọ̀ kọ́kọ́ kúrò nílẹ̀ wa ná bí a ṣe ń lé Fúlàní lọ yìí gbogbo ọmọ Yorùbá eléyìí ti kúrò ní ensars o eléyìí ti kúrò ní ọ̀rọ̀ revolution now wọ́n revolutionize Nigeria wọ́n revolutionize Nigeria that's not our problem. Our problem now is how to disintegrate Nigeria. How the whole southern part of the country will leave the country, where we will have the Biafra nation, the Yoruba nation, and the Middle Belt. Let everybody stand aloof. We don't want them anymore. Tó bá wù yín ká ẹ sórí burúkú gbogbo ẹ̀yin gómìnà wa tó bá wù yín ká ẹ sórí re wọ́n ní ẹ̀yin tó bá máa kú re àtọwọ́ ẹ̀ ló ti máa wá àní wọ́n fún yín lábọ̀. Ilé yàtọ̀ sí October 1st àwọn ọmọ tẹ́ pa ní ẹ̀tọ́ gẹ̀ẹ́tì ẹ̀jẹ̀ wọn sì ń kẹ́ nílẹ̀ fún ẹ̀sùn tọ́ntọ́ntọ́n. Ilé yàtọ̀ sí ìgbà yẹn o ìpa tí a pọ̀ máa gbẹ̀rì ẹnì kan ò gbọ́dọ̀ pọ̀ máa wo bẹ́ẹ̀ ìjẹ́ tí wọ́n jẹ tẹ̀tẹ̀ dágunró ò ṣe é jẹ bẹ́ẹ̀ o gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá pátá àtàwọn alágbára ilẹ̀ Yorùbá ló dìde lọ́wọ́ yìí pẹ̀lú àwọn alálẹ̀ ni wọ́n dìde láti gbálẹ̀ wa. Now one of the nation had reported that the soldiers numbering 10 in number had escorted some herdsmen on a mission to intimidate the villagers who had resisted an attempt by the herders to graze their cattle in the community due to the alleged destruction of farms and the repeated attacks and killing of farmers by the herders. The herdsmen who had earlier bowed to the resistance returned about 2 p.m. on December 19, 2020 with soldiers from the 35th Artillery Brigade, Alamala, Abeokuta. The herdsmen who had earlier bowed to the resistance returned about 2 p.m. on December 19, 2020 with soldiers from the 35th Artillery Brigade, Alamala, Abeokuta. Ẹ jẹ́ ká wo ìgbà tí átíkù yìí jáde 23 of January 2021. Ẹ mọ̀ reason tí mo ṣe padà sí orí átíkù yẹn láti wo date tó jáde ni wípé outdated news èmi ò kí ń gbé jáde published January 23, 2021 which was yesterday lọ́dọ̀ wa today láwọn ibòmíì because it's already 12:21. Ẹ ṣeun púpọ̀. The soldiers stormed the place of the traditional ruler of the community, Chief Olaleye Adigun, and warned the community not to prevent the herders from returning. Ìlú onílùú tẹ́ wá ń fọwọ́ lálẹ̀ fún wọn àwọn bíbí màmá kú tó. Mo fẹ́ gbà yín ní àmọ̀ràn kan gbogbo ẹ̀yin tẹ́ wà ní community yẹn mo fẹ́ gbà yín ní àmọ̀ràn kan ẹ má bá wọn jà ẹ má bá wọn ta ẹ fi wọ́n lẹ̀ ẹ jẹ́ kí wọ́n fara balẹ̀ dáadáa kọ́kàn wọn balẹ̀. Ìjà erinlá ni gẹ́gẹ́ bí òwe àwọn ibìkan wọ́n ní ìjà erinlá àìfi jẹ̀ṣẹ́ ó ní bẹ́ẹ̀ ṣe máa tákù wọn bẹ́ẹ̀ ṣe máa táàkì wọn. Ìgbà tó bá ń sọnù lẹ́yọrọ ọkọ̀ ìjèjì bóyá mẹ́wàá jáde wọ́n lọ daran èèyàn mẹ́jọ ló padà wálé lẹ́nìí ó tún di ọ̀la mẹ́jọ jáde ìgbà tó máa padà wọlé ó ti kù mẹ́rin ìgbà tó bá yá kò ní sẹ́ni tó máa sọ fún wọn tó máa fi kángára wọn kúrò ńbẹ̀. Àníṣe àfẹ́ wọn nílẹ̀ wa mọ́ àfẹ́ wọn nílùú wa mọ́ we don't want them anymore in our land. Ilẹ̀ wa kò ń ṣe fún darandaran Ọlọ́run fún wa ní ilẹ̀ wa láti fi dáko ni. Ẹ bá wa sọ fún Aṣígàngàn tìlú Ìgàngàn wípé ibi tí wọ́n ti ń wá kùsà ní agbègbè Ìgàngàn pẹ̀lú àwọn lọ́balọ́ba tó wà níletò agbègbè ẹ sọ fún gbogbo àwọn tó wà ń bẹ̀ pé a fẹ́ rí wọn bẹ̀ mọ́
àfẹ́rí wọn bẹ̀ mọ́ kó kàngárà wọn kó máa lọ. Ilẹ̀ wa kò ń ṣe ilẹ̀ àjèjì, ilẹ̀ Yorùbá ni. Kò sí fún àwọn àjèjì kan ò lè wá kó a máa fọwọ́ lálẹ̀ fún wa. Wọ́n ní wọ́n Ṣẹ̀yẹ Múlẹ́rọ̀, who challenged the soldiers, narrated the incident, saying, everyone was frightened by the actions and utterances of the soldiers, but I summoned the courage to tell them how a geography teacher, Mr. Yomi Akinola, and 2 students of Community High School, Ibeku, among others, were killed by the herdsmen while our women were raped and killed on their way to the farm. His words angered the herdsmen, who ordered the soldiers to deal with him, thereby leaving him with injuries after the beating. The soldiers who conveyed the herdsmen in a military patrol van also visited the indigenous of Iselu, Agbon, Ojodu, Emma Binita, Bakpedada, Asa, and other villages. Reacting to the news, one Twitter user at I am OYT said, very soon the people will revolt. The partial treatment given to the herdsmen is not fair. Apostle also said, but when herders destroy farmlands, rape women and men, destroy people's homes, soldiers are never seen, not to talk of punishing them. I don't know why Fulani herdsmen are so important to the government. Are they a tier of government in Nigeria? What's the contribution to our GDP? What is the contribution of the herdsmen to our GDP? Rather than contributing to our GDP, they are destroying our resources. Tẹ́bá lọ sí Àpápá, bàbá kan wà ní Àpápá Wharf. Muslim ni bàbá yìí, a devoted Muslim for that matter. Ó ń ta àwọn nǹkan bíi Quran, bíi Tesbiu, bíi àwọn lọ́fíńdà tùràrí nǹkan kan tó jẹ́ ti Muslim. Fúlàní kan débẹ̀, ó bẹ bàbá yìí nínú Àpápá Wharf. Àwọn tó bá wà ń bẹ̀ tó jẹ́ òṣìṣẹ́ ní Àpápá tó ń wo ètò yìí, ẹ jẹ́ kí wọ́n I stand to be corrected. Tí mo bá parọ́ nǹkan tí mo fẹ́ sọ yìí, ẹ jẹ́ kó kọ sí orí program lálẹ́ pé mo parọ́. Bàbá yẹn mi ò ní dárúkọ wọn. Fúlàní débẹ̀, ó bẹ bàbá yìí pé kó jọ kó fóun láyè. Ẹ dẹ̀ mọ̀ pé Yorùbá máa ń accommodate àwọn èèyàn gan. Yorùbá lójú àánú, ojú àánú yìí dẹ̀ ló ń kó bá wa. Bàbá yìí fún láàyè wípé kó máa ta aṣọ lẹ́gbẹ̀ẹ́. Bàbá yìí, Fúlàní yìí dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lé bàbá yìí títí. Ó dẹ̀ lé bàbá yìí kúrò níbi tí bàbá ti ń talẹ̀. Àmì tó ti ń ta nǹkan ẹ̀. Tó máa sọ pé kí ló ṣẹlẹ̀ bàbá kí ni a ní ẹ fi lẹ̀. Ọlọ́run á dá, Ọlọ́run ó dá ló ń fọ̀ wá ló sún wa débi tá a wà yìí. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ látòkè kó wá bá wa dà àbí kó jà fún wa. Mọ́ṣáláṣí tó wà ní Àpápá Wharf, ọmọ wọn bí ọkùnrin ìyálàyà kú bàbá ńlá Yorùbá kan dá kó darí ìrun bẹ̀. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, gbogbo àwọn key post ní Seaport ní Àpápá Wharf tí Canada àti Liverpool, ẹ lọ síbẹ̀, àwọn Fúlàní ló wà ní key post níbẹ̀. Wọn ò ní jẹ́ kí ọmọ Yorùbá ó débẹ̀, and they will never allow any Igbo man to get there. So why are we calling ourselves one Nigeria? When in the actual sense, you and I know that we do not belong to one country. We do not have the same mentality. We do not have the same reasoning. We are not compatible in any way. So why táwọn olórí burúkú kan máa lè kan tí wọ́n á pera wọn lọ́mọ Yorùbá tí wọ́n tako ìran Yorùbá tó jẹ́ ìran bàbá wọn, that is it. In tí wọ́n lọ ṣe ní Òkè Ògùn nìyẹn. You can see them. Ibi tí wọ́n ti wá bóyá a sì máa dáná sun bẹ̀yẹn gbẹ̀yìn ni. From 35 artillery brigade ní Alámàlà l'Abẹ́òkúta làwọn ará bí olórí burúkú yìí tí wọ́n ti wá. With their van, with the military van, that's a military van. Tó wá ná àwọn ọmọ onílẹ̀ fún àwọn Fúlàní gẹ́gẹ́ bí question tí wọ́n béèrè, tí pastor yẹn béèrè. Are they the tears of Nigeria government? Ẹ jẹ́ kí wọ́n máa ṣòyìnbó sọ.
Only Apostle also said, but when others destroy farmlands, rape women and men, destroy people's homes, soldiers are never seen, not to talk of punishing them. I don't know why Fulani herdsmen are so important to this government. Are they a tier of government in Nigeria? Ṣé ara ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ni? Ìbéèrè tí wọ́n béèrè lélẹ́yìí. We are not going to take this anymore. We want the rest of the world, the United Nations, the United States of America, and the world power countries, the world powers, to be hearing this. The atrocity tí Buhari àti àwọn co-host Buratai àti Nigerian soldier tí wọ́n perpetrate. I was privileged to speak with one colonel sometimes ago last year. Tí mo béèrè lọ́wọ́ ẹ̀ wípé ẹ̀sà tíjà bá tiẹ̀ bẹ́ sílẹ̀ báyìí ṣé tó bá ní kẹ́ máa pa àwọn èèyàn yín ṣé Nigerian government lè máa support ni àbí Yorùbá? Ó ní Nigerian government ló máa support of course. Àti ọjọ́ yẹn ni mo ti bá a sọ̀rọ̀ gbẹ̀yìn. Ọmọ àlè ni ẹ́. Because mo mọ̀ pé ọmọ àlè ènìyàn ló máa fi ọwọ́ òsì júwe lé bàbá tó bí lọ́mọ. You as a soldier that you are supposed to live and defend your people. You are ready to destroy your people for their enemies' sake. Kódà fún soldier tó bá nírú nǹkan bẹ́ẹ̀ in mind. That is it. Ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa share ètò yìí, ẹ bá wa share ẹ̀, ẹ bá wa share ẹ̀. Òmìnira ni àwa fẹ́ nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ni òmìnira ni a fẹ́. A sì ń padà bọ̀, a sì ń gbé bọ̀ ní orí atẹ́gùn. Àwọn átíkù yẹn, a fẹ́ wo the next one ní. Now, ìrísí tí a ṣe gbé ètò yìí kalẹ̀ ní nǹkan tí Nnamdi Kanu tó sọ fún that commissioner of police, but àwọn kan ní ó ti resign torí Nnamdi Kanu ó threat ẹ̀. And we sent message to Nnamdi Kanu last night to warn her, because nobody, not even our leaders in Yoruba land, not anybody from Ohanes and Igbo or IPOB or anybody whatsoever to create enmity between Igbo and Yoruba anymore, because we are fighting the same cause. We want to create enmity between Yoruba and Igbos. Doesn't mean that we are going together. No, but we are going at the same time to our different destination. The same mission and the same vision. One mission, one vision, that is to leave Nigeria, to establish Yoruba nation and to establish Biafra nation. We are not fighting against each other anymore. So if you want to be used as a Yoruba man, or you want to be used as an Igbo man to create that enemy, to stand as an intruder on our way, you are going with them. You are going down. Whether be you king, be you around a kakafo, be you anybody, or be you anybody, even my father, my mother, or anybody, to stand on our way, the person must fall and go for it. Because we are sick and tired of what is going on in the southern part of Nigeria. You cannot continue killing our people, raping our women and men, abomination. Ṣebí Quran ṣe sọ fún yín nìyẹn. Amúdẹ̀mọ̀ wípé that's not what the Quran said. Wípé kẹ́ máa bá àwọn obìnrin sùn. Ẹni tó bá ṣe bẹ́ẹ̀, òkúta ló yẹ kán sọ pa. And you do it to the extent that you are raping men. An abomination, according to the Quran that you are quoting. An abomination, according to the Holy Bible. An abomination for a man to be sleeping with his fellow man is an abomination. Wọ́n ṣe gbogbo eléyìí, àwọn lórí burúkú kan ya wèrè. Now, when they kill that was it engineer or lawyer tí wọ́n pa ní gògàn, tí wọ́n ní wọ́n lọ́ọ́ fi kọjá ọkọ̀ tó dẹ̀ lọ ṣàlẹ́jọ́ pé why? Tó sì ní bàbá o, when they kill him, tó ṣapa, Buhari did not deploy tactical police team. Then, when they kidnapped Omo Ashigogo Tilugogo, Buhari did not deploy tactical police team to Gogo. When they killed the king,
the first class king in Yoruba land. Buhari ò gbọ́ngbà yẹn kó deploy tactical policemen láti lọ find out nǹkan tó ṣẹlẹ̀. Now we chase them out of our land. On deploy tactical police to Oyo state láti ṣe kíni láti lọ find out nǹkan tó ṣẹlẹ̀. Ṣèyí Mákindé tó o bá gbàlejò wọn ó gba àlejò ọ̀run. Ṣèyí Mákindé tó o bá gba àlejò wọn tó o bá support wọn kọjá bó ṣe support wọn tó yìí ibi tó support wọn dé ikú àti àrùn tó máa wọlé tẹbí tara tọ́ra tójúlùmọ̀ òun náà ló ń support yẹn. You rich enough. We know how much you declare as your asset when you were coming there. Asset over 37 billion or whatever. Ni wọ́n sọ pé ó declare. If I'm not mistaken, because we follow Nigerian politics láti gbà tí a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọdún àti ọ̀rọ̀ Nigeria tẹ̀ ti sú mi. Why are you supporting your enemy to kill your people? You want to be used. Now Buhari deploys tactical police team from Abuja to conduct assessment of Oyo violence. Wọ́n pa ọkọ̀ olóyún o, kò sí nǹkan tẹ́ ẹ ṣe sí o. Now, àwọn ọba tí wọ́n lọ nà lókun state, àwọn aráàlú tí wọ́n nà, you never bother to deploy tactical police láti lọ find out nǹkan tí 35 artillery ti Alamala Barrack àbí kí lorúkọ ẹ̀ cantonment ní Abẹ́òkúta tí wọ́n lọ ṣe níbẹ̀ yẹn. Oh, deploy tactical police to go there and find out why Nigerian army tí wọ́n lọ conduct oru nǹkan bẹ́ẹ̀ yẹn níbẹ̀ yẹn. You don't bother. But you have the guts to deploy tactical police to go and conduct assessment of Oyo violence. Kò ní dáa fún ẹ àti gbogbo àwọn èyí tẹ́ wà ní Aso Rock ayé yìí ò ní dáa. Bàbá Awólọ́wọ̀ tí kò ti sọ bẹ́ẹ̀ pé Abuja sì máa turn to dust, ó máa turn to ashes. Torí pé ìjà yìí ti bẹ̀rẹ̀ non-stop and we are not going back, we are not going to back down. And nothing must happen to Sunday Igboho. Tí kòkó bá ṣẹlẹ̀ sí Sunday Igboho, before we face Nigerian government, we will first of all face Seyi Makinde's family and destroy them. Àwọn máa wá ṣẹ̀ṣẹ̀ bọ́ sórí Seyi Makinde and we make sure that everybody nínú family kò go scot free. Wọ́n máa kọ́kọ́ destroy wọn ní ṣojú ẹ̀. President Muhammadu Buhari has destroyed a police tactical team to assess the damages caused by the Friday clash between youth and Fulani herdsmen in Ibarapa North area of Oyo State. Ta ló sọ fẹ́ pé clash wáyé láàrin herdsmen àti youth ní Gangan? How did you come about that news? Why did the national newspaper? Why did they carry the news? Why ti CNN tí wọ́n ṣe gbé? Why didn't they carry the news? Where did you see the clash between the herdsmen and the Yoruba youth? Ayé gbogbo yín ò ní dá tìrantìran ni kò ní dá fún yín. A top official of Nigerian police told Sahara reporters on Saturday, which was yesterday. The source said the Oyo State Commissioner of Police, Ngozi Onadeko, had been asked to lead the delegation of the police tactical team to Igboho to ascertain the level of damages to the settlement of the Seriki Fulani of Oyo State. That is it. But where ìgbà tí wọ́n pa àwọn èèyàn kò deploy police lọ síbẹ̀. The key's course very close to army barrack, to army settlement. Recently, ní Borno State, ní Katsina, wọ́n kó students lọ kò deploy tactical police. But now, òun deploy tactical police láti lọ wo ilé Sẹ́ríkì. Ẹ̀yin olórí burúkú kan dẹ̀ lájú yín sílẹ̀. Ṣèyí Mákindé dẹ̀ ló máa gbàlejò ẹ̀. Àlejò ọ̀ràn ti wọlé tó ẹ wá o. The source said the team will meet stakeholders and traditional rulers to assess the extent of damage done to the village. According to the source, Governor Seyi Makinde has been asked to send a delegation to Igboho alongside with the federal government delegation. Our source revealed that the full report of the development is expected to be submitted to the Nigerian government. The source said, I think the major issue is the fact that the federal government is suspecting political influence in the matter involving Hausa Fulani and the farmer clashes in Oyo State. But everything will be clear when the committee completes its investigation.
when they kill our people, our youths, Nito Gate could deploy tactical police. Let's find out. You know how many weeks it took to organize our investigating team, and what's the results, the outcome of their investigation? Nothing has come out of it. And when you learn what you Femi wants you for. Gbogbo ọmọ yín pátá gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nínú ikú tí ó pa àwọn ọmọ wa ní toll gate ní last year, gbogbo ọmọ yín pátá lè máa fọwọ́ yín sí. Kódà kẹ́ ẹ ṣàìsàn dojú ikú ẹ̀ ní rùn títí dìgbà tí ẹ bá máa fi fọwọ́ gbogbo ọwọ́ yín tẹ́ máa fi gbé gbogbo ọmọ yín sí. Now, the policeman said, I'm going to be part of the investigation. I believe the necessary step will be taken after the investigation. We are not saying anyone is guilty, but we shall see after the investigation. Ayé yín ò ní dáa. Ayé yín kò ní dáa. Ayé yín gbogbo yín pátá ó máa polúkúrú muṣu lójú yín ni. Bó ṣe wà nìyẹn. We are leaving Nigeria. Nigeria must be a forgotten nation. Bó ṣe remember USSR of those days, tó ń pè ní defunct USSR, bó ṣe máa bẹ̀rẹ̀ sí ní remember Nigeria very soon yẹn. Wọ́n máa sọ pé defunct Nigeria. Bọ́dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn, àṣẹ ọ̀run gùn. Àṣẹ ọ̀run ti gùn. Ọlọ́run ti fàṣẹ sí, àwọn alálẹ̀ ti fàṣẹ sí. Now, it's 21 minutes ahead of 1 a.m. here in Nigeria. Let's go to the letter written to the federal government of Nigeria, or the article written by Femi Fani Kayode to the Nigerian government. This is it. Bá wa gbé picture wa kúrò ńbẹ̀. Ẹ má worry. Ojú wa kọ́ làwọn èèyàn fẹ́ jẹ, ìbá kéré. Ṣùgbọ́n reason tí a ṣe jẹ́ kí picture wa kó ṣì wà ńbẹ̀ ni wípé káyìn lè máa rí ojú ẹni tó ń sọ̀rọ̀. Wípé torí àwa ò kì í ṣe ẹni tó máa fẹ́ sọ̀rọ̀ tó máa gbé kinní sójú tó máa cover ojú ẹ̀ kò ṣekú kò ṣẹyẹ. Wọ́n á ṣe ti APC lẹ́ni, ṣe ti PDP lọ́la, ṣe ti Yorùbá lọ́túnla. A gbọ́dọ̀ dúró digbí tá a bá fẹ́ dúró. Herdsmen, do not arrest Sunday Igboho. Fani Kayode warns Buhari. Not only Fani Kayode, but the whole Yoruba people. We are giving him that warning that he must not arrest Sunday Igboho, because Sunday Igboho is not all alone. It's not fighting alone. He is fighting alongside the Yoruba people and the Biafrans. He's fighting for his fatherland. He's fighting for his people. So nobody could see any no. Either be you Yoruba, be you Igbo, be you Hausa man or Fulani man. We don't want to care. Nobody of your work on Sunday Igboho. Now, this article came out yesterday here, which is today in some part of the world. January 23, 2021. A former Minister of Aviation, Femi Fani Kayode, has said that it will be dangerous and counterproductive for the President Muhammadu Buhari-led administration. Come on, sọ pé President Muhammadu Buhari mo jàre ó ń bí mi nú. Ẹ jẹ́ kí n tún article yẹn kà dáadáa. A former Minister of Aviation, Femi Fani Kayode, has said that it will be dangerous and counterproductive for the Nigerian government led administration. Okay. For the Fulani government-led administration to arrest or kill a Yoruba activist, Sunday Adeyemo, otherwise known as Sunday Igboho. Fani Kayode added that Igboho had the backing of the Yoruba leaders and nation, and the best time to handle the crisis was for the federal government to identify, arrest, and prosecute the killer, herdsmen terrorizing the southwest communities and villages. That is what they are supposed to do, and that is what they were supposed to have done. Now, any attempt for them to arrest Sunday Igboho is going to be disastrous and bloody. On Twitter,
The former minister stated it would be dangerous, reckless, and counterproductive for Buhari to arrest or kill Sunday Igboho when the northern youth demanded that Igbos should leave the north. No one was arrested. Wọ́n ti gbàgbé, wọ́n mọ̀ pé àwọn èèyàn wa máa keep record gan. Ìgbà tí àwọn Fúlàní tó ní pé the Igbos and the Southerners must leave their land. No one talked about it. Remember that this ultimatum was also given to the Southerners in 1967 before Igbo massacre. The Igbo massacre that lasted for 6 months and over 3 million Igbos were killed in the northern part of the country. No single person was arrested. And last year, the Fulani people, the Hausa Fulani people, gave the Southerners ultimatum to leave their land, especially the Igbos. No one was arrested. Nothing, not even a single statement. Loja de Latin presidency. Now we want them to leave our land. That belongs to us. And you are perpetrating evil, raping our men and women, killing our people, destroying our farmland, behaving as if you are above the law. The end has come, and now is the end. We can no longer take it anymore. And failure to leave our land, one by one, one after the other. This is just a sample. This is just a sample of it. We are going beyond this. We are going to destroy everything that belongs to you in our land, because this land belongs to us. It doesn't belong to the federal government of Nigeria. Before the existence of Nigeria, the Yoruba nation has been in existence. Before the amalgamation of 1914, one thing about Yoruba nation, as far back as 18, 16, 17, even before Jesus Christ was born, Yoruba nation has been in existence. The Biafra nation, the Igbo nation, has been in existence before the existence of Nigeria. So how come you want to come overnight and claim our land? Motero wípé ọmọ Seriki tó ń lérí lẹ́ka wípé Buhari is going to deal with Sunday Igboho. Mo rò pé ó máa dúró lánàá ni kó fèsì Sunday Igboho. Àṣẹ ètí ẹ̀ lé olórí burúkú dédé. Àṣẹnu lásán lẹ́tí ẹ̀ ní bí ìta àjàkàrà. Àṣẹ ètí ẹ̀ lágbára. Mẹ́bí Seriki sọ pé agbára wa ògùn wa owó ń bẹ. Kò sí lu agbára àti ogun ẹ̀ kó dúró de Sunday Igboho lánàá. Ọwọ́ ìyá ọ̀bọmọdé ló sọ pé kò ní da afẹ́ni tó nà òun. Tọwọ́ ìyá bá tẹ dáadáa ṣe ló máa ẹjọ́ mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ ló máa sọ ẹjọ́ ẹ dákun. We don't want to be part of Nigeria. I also want to seize this opportunity láti dúpẹ́ lọ́wọ́ bàbá wa Aláàfin Ọ̀yọ́. Mo kàn dúpẹ́ lọ́wọ́ yín fún lẹ́tà tẹ́ ẹ kọ ni, ṣùgbọ́n bàbá ó pẹ́kẹ́ tó gbé ìgbésẹ̀ torí láti ọdún tó kọjá òun làwa ti ń pariwo tá a ti ń ké, and before ọdún tó kọjá ẹ̀yin jẹ́ ìkan gbòógì lára àwọn ọba wa ńlẹ̀ Yorùbá. Ẹ̀yin gan ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ fọ̀n pé mi ò ní gbà, èmi ò ní gbà o, torí pé mò ń represent àwọn alálẹ̀ ni. Kí ni mo fẹ́ lọ jábọ̀ fáwọn bàbá ńlá mi tí mo bá lọ tán? Èyí tẹ́ ẹ máa lò nílé ayé bàbá kò tẹ́lẹ̀ tẹ́ ẹ ti lò sẹ́yìn. Ṣùgbọ́n àti ẹ̀sì dúpẹ́ pé ẹ ti ẹ̀sì padà dìde náà pé ẹ kọ lẹ́tà sí Buhari, bó ti jẹ́ pé mi ì tí ì ka lẹ́tà yẹn kí n kà kúlẹ̀kúlẹ̀ kí n wo gbogbo nǹkan tẹ́ ẹ kọ síbẹ̀. Hello sir. Yes sir. Hello sir. Yes sir. Wọ́n ti yọ átíkù yẹn padà. Okay. Wọ́n ti yọ átíkù yẹn padà. Dédì yẹn ò tí ì resign. Okay. Ṣé bọ̀ wọ́n ti yọ átíkù yẹn padà. All right. Okay. Ṣẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ béèrè àwọn question kan. All right. Tí wọ́n throw ẹ̀ sí Seriki yẹn. Bóyá Seriki yẹn believe pé àwa tá à ń lis ten tó bóyá believe pa stupid. Ó rò pa stupid. Now Seriki sọ wípé Seriki sọ pé òun ò mọ̀ kankan pa àwọn èèyàn tó ń jíyàn pé. Ṣùgbọ́n òun ló ń gbowó. Ó ní wọ́n sun ilé òun. Ẹ máa gbọ́ sà, ó ní wọ́n sun ilé òun àbí. Ó lóun àwọn gba inú gbódé Ògùn state. Báwo ló ṣe mọ̀ náà nú gbó? Gbó yẹn d'Ogun state. Báwo ló ṣe mọ̀ ọ̀nà nú gbó? Orúkọ ọpọlọ yóò ní jọba. Ìyẹn number one. Number two,
ó claim pé Sunday Igboho jẹ́ mọ́ kó ń sun ẹkún egbére lọ́jọ́ tó lọ interview ẹ̀ mo lè wọ́n pé ìgbà ìgbé àmọ́ yìí ẹ wo bóyá ìbẹ̀rẹ̀ sí ní parọ́ ó lè sun ẹkún ó ní pé ó kéé pé àwọn boys Sunday Igboho wọ́n yọ àwọn boys òun ló ní ọwọ́ báwọn boys Sunday Igboho ló yìnbọn báwọn boys Sunday Igboho náà commit gbogbo atrocity tó ṣẹlẹ̀ lọ́jọ́ Sunday Igboho á wọ̀nù. Now tẹ bá rántí inú fídíò yẹn ṣebí gbogbo aláwo fídíò yẹn náà. ẹ máa rí pé àwọn Fúlàní yẹn wọ́n di fóònù wọ́n rìkọ́ọ̀dù Sunday Igboho náà kó gbé fídíò yẹn jáde. Now ṣebí Sunday Igboho ló yìnbọn ó yẹ gbé jáde kẹ́ fi mọ̀ wá ṣebí àwọn náà rìkọ́ọ̀dù ó yẹ gbé jáde káwo ibi tó ti yìnbọn ẹ gbé jáde káwo ibi táwọn bọ́ìsì ẹ̀ tán ti yọ apá ọmọ Fúlàní ẹ gbé gbogbo ẹ̀ jáde káàdì ṣòye ó lọ ó sẹ́ẹ̀tì wọ́n tún lé ara ẹ̀ ó wá ń lò yẹn àwọn wà ní gbó àwọn wà lógùn state wọ́n yìnbọn fáwọn ẹnìkan kí ló dé tó jòrú náà súnlé ẹ̀. táwọn sún lọ́sàn-án. ṣọ́tẹ̀ ṣẹ̀rí mi ò understand báwọn pípé mi ò understand báwọn máa ń structuralize àwọn cheap lies àwọn irọ́ ọmọ primary one báyìí. ọpọlọ Fúlàní náà ló máa fi gbérọ́ kalẹ̀ ọpọlọ Fúlàní ló máa fi gbérọ́ kalẹ̀. náà ló máa believe inú nǹkan bẹ́ẹ̀ yẹn wọ́n sun mọ́tò wọ́n ṣe kinní kan ó dé mi ò rí èèyàn ìfà ìṣẹ́ lọ́jọ́ tó tiẹ̀ ń ké yẹn tó ń rojọ́ tó ń ké yẹn ọjọ́ ẹ̀ mo ti rò pa nǹkan tó ń pe máa yin gangan ló jẹ́ lóòótọ́ báwo ló ṣe máa ṣe ká ó dẹ̀ ń sunkún ó dẹ̀ ń sunkún. èèyàn kan sẹ́ndì ọ́díò kan sí mi ẹni ẹ̀yà kan sẹ́ndì ọ́díò kan sí mi ìyá ẹjọ́ torí Ọlọ́run ẹjọ́ tẹ́ ẹ bá sì ní ọdún ẹ̀ tẹ́ ẹ bá ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí tẹ́ ẹ bá ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí ẹjọ́ mo fi títóbi Ọlọ́run bá bẹ̀ yín ẹ bá mi sẹ́ndì ọ́díò òsì yẹn sí mi padà torí ibi tó wà ó ti lọ ọ̀sàlẹ̀ gan mo ti wá mi ò store nọ́mbà yín ẹjọ́ torí Ọlọ́run ẹ bá mi sẹ́ndì ọ́díò yẹn sí mi ẹni ẹ̀yìn ọ̀nà náà gbogbo àṣírí Sẹ́ríkì pátá òun ló sọ síta nínú ọ́díò yẹn ẹjọ́ mo fẹ́ play lónìí ọ́díò méjì péré ni wọ́n send ẹni ẹ sọ ọ̀rọ̀ ilẹ̀kùn ṣùgbọ́n mo ti kúrò lórí program send àwọn ọ́díò kan sí mi but ẹni yìí ó send ọ́díò gbogbo àṣírí Sẹ́ríkì gbogbo bó ṣe rìn gbogbo bó ṣe ń ṣe pátá ó tún béèrè àwọn question kan sínú ẹ̀. ṣẹ́rí lẹ́yìn ètò bẹ́ẹ̀ ni sir ẹ jẹ́ ká sọ̀rọ̀ ó ní nǹkan tí mo fẹ́ suggest lẹ́yìn ètò ẹ jọ nítorí Ọlọ́run all right kò sí wàhálà 5 minutes kò sí wàhálà bàbá kò sí wàhálà ẹ ṣé gan sir God bless you sir yes sir amen látẹ̀yìn náà. ṣẹ́ẹ̀rì ó rò pé Yorùbá ò ní ọpọlọ ni àwọn tí wọn ò nọpọlọ láàrin Yorùbá mọ̀ wọ́n àwọn bíi Ṣèyí Mákindé àwọn bíi Sanwó-Olú àwọn aṣíwájú yín àti àwọn olórí kọ̀ọ̀kan a mọ̀ wọ́n àwọn tí ò lọ́pọlọ nìyẹn àwọn tó jẹ́ pé ẹ̀ẹ́n tí wọ́n máa jẹ kò jẹ́ kí wọ́n gbọ́n wọ́n jẹ́ dòdò tí ẹnu wọn ò lè kọ òdodo tí ẹnu wọn ò lè gba òdodo mọ́ ẹ jẹ́ ká continue pẹ̀lú átíkù Fani Kayode jàre ó ní advice the federal government to tread softly because Sunday has the full support of the Yoruba nation because he has spoken for the people. Kill him and you make him a martyr for Oduduwa. Arrest him and you make him the greatest hero of the Yoruba since independence. The way to solve the problem is to arrest the herdsmen that kill and kidnap our people in the southwest and not to arrest or kill those that are standing up and speaking for their victims. Sunday did not ask for all Fulani to leave the southwest, but we are asking for all Fulani to leave the southwest now. He asked for the killers, terrorists and kidnappers among them to leave Ibarapa, and the Yoruba people love him for it. Is that a crime? As long as he maintains the peace and does not indulge in or encourage any violence, I do not see what he has done wrong. Sunday Igboho, who had stood up against wickedness, injustice, and apartheid in our land when other Yoruba leaders were too timid to stand. Igboho had during the week visited the Ibarapa communities and spoken against the vicious Fulani herdsmen attacks ravaging the areas. That's the article
written by Fani Kayode to the federal government. A warning: do not arrest Igboho. Fani Kayode wants Buhari. Káwá kúrò ńbẹ̀, ẹ̀yin èèyàn wa. Ẹ jẹ́ ká wá kúrò ńbẹ̀. Ká wá lọ sí ọ̀dọ̀ the commissioner of police in Oyo State. This is a warning from Mazi Nnamdi Kanu, the IPOB leader. You are Igbo. Don't succumb to pressures to arrest Sunday Igboho. Kanu tells Commissioner of Police Ngozi. This article was released. It was published January 23, 2021. Ẹ̀yin èèyàn wa, ìjà yìí ṣe àjàkú ni, bẹ́ẹ̀ ni. Order. The leader of indigenous people of Biafra, Mazi Nnamdi Kanu, has advised the Commissioner of Police in Oyo State, Ngozi Vivian Onadeko, not to superintend over the arrest and killing. Okay, I need to lórí agbagbe. Hello. Hello. Hello, sir. Ẹ káàárọ̀ lọ́dọ̀ wa, ẹ káalẹ́ lọ́dọ̀ yín mà. Ẹ káalẹ́. Yes ma. Ẹ kú ètò. Ètò ni ẹ máa dẹ̀ kó òpin ọ̀sẹ̀. Àwọn ọ̀kọ̀lérú wọlé wọn ní fi yílẹ̀ o. Àmì àṣẹ wà, àṣẹ Èdùmàrè. Wá wà pẹ̀lú àṣẹ. Ọwọ́ ayé rí káyé. Àṣẹ. Ọwọ́ ayé ọkọ̀ta kò sọ́wọ́ kí n ká gí oṣù sí ọwọ́ ayé rí káyé. Àṣẹ wà. So bí ọ̀rọ̀ tẹ́ sọ mo kàn fẹ́ dá sí ni. Okay ma. Yorùbá sọ pé kì í jẹ́ ti bàbá tọmọ kó má làálàá bẹ́ẹ̀ ni. So kò sí bá ṣe gbé ilẹ̀ àwọn ló tún pa wá nílùú wọn. Kò sí pé a lọ sílùú wọn a lọ pa wọ́n. Àgbà tó dẹ̀ ti ń pa wá tó ti ń pa wọ́n nílùú wọn. Wọ́n ìjọba ò ní kó lọ máa ṣe investigation. Ìjọba ò ní kó máa ṣe investigation lọ́wọ́ order arrest kò order anything. Wọ́n á sí pé pàkọ́ lẹ́kọ̀ọ́ àwọn Fúlàní ní Kàtàkùn wọ́n dùn over 500 people. Kò sí nǹkan tí ìjọba ṣe sí. Tó ṣe sí. Yes, so nítorí tó ti ń pa wá tipẹ́tipẹ́ ṣé a rí ìlú mi àwọn aráàlú wa lóńdó Ondo State lèmi o. Wọ́n lọ ṣe ẹ̀kọ́ ní apá Christian wọ́n kọrin ní church ẹ̀wọ̀n báwọn Fúlàní jó gbogbo wọn mọ́ church wọ́n pamọ́. Àbúrò mi kan wà tó jẹ́ pé nígbà tó ń jàjà orí burúkú wọ̀nyí ọmọ yẹn aṣọ àtìyàwó ẹ̀ ló escape kò ní ìkankan. Bó o ní sí tí ìyẹn wá sí ta ní pé kọ́ kúrò nílẹ̀ wa. Kí ni right ìjọba láti arrest Chief Sunday Igboho ní United Kingdom bó ṣe jẹ́ Britain yìí tí àwọn ará England tó bá lọ misbehave ní wé àwọn ará West lè sọ pé kọ́ kẹ́rù wọn kúrò lẹ̀. Ní Western world yes ṣe bá àwọn baba ńlá West ló tẹ̀lé dó wọ́n jọ jòkó ní tọ́jọ́ di UK wọ́n lè ní káwọn England kúrò and anywhere lè wọ́n ti ní right láti protest lórí ilẹ̀. So fún Buhari torí ẹ̀ ti dàrú yẹn láti lóò fẹ́ arrest Sunday Igboho kò mọ̀ pójú ti là ní wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ everything náà record lórí so irú òun náà fẹ́ pa kò sí bó ṣe lè pa irọ́ sẹ́ríkì tẹ̀ ń sọ bí nǹkan tí òkú yẹn sọ lẹ́kọ̀ọ́ báwo ló ṣe mọ̀nà dé láti bàbá bẹ́ẹ̀ ni láti gangan báwo ló ṣe mọ̀nà igbó báwo ló ṣe mọ̀nà igbó òun ló máa ń gbowó lọ́wọ́ àwọn we don't need them again kọ́ máa lọ kórí burúkú wọn lọ bí ọ̀rọ̀ bàbá ọba ṣùgbọ́n tó bá sọjọ́ sọ yẹn tó bá fẹ́ ṣe kátó kínní wọn kọ́ lọ ṣe sí ìlú wọn kọ́ tó lẹ̀ wá they should leave they have to leave then àwọn ọba oníbọ̀dé náà tó yẹ pé wọ́n ní wọ́n àwọn kìíní sí ẹran fún wọn lẹ́nu ọ̀rọ̀ so àwọn náà fúnra wọn tó bá dalẹ̀ ilẹ̀ máa dà wọ́n. ilẹ̀ tẹ̀ ti dà wọ́n already. ilẹ̀ Yorùbá máa da gbogbo wọn dẹ̀ máa bí gbogbo wọn gbogbo àwọn baba ńlá wa tó ti lọ wọ́n máa dìde wọ́n dẹ̀ máa bá wọn jà. àwọn tẹ̀ tí ń dìde wọ́n ti bá wọn jà bẹ́ẹ̀ ni. ẹ máa bẹ́tò lọ sàbọ̀kọ̀ ní kí n dá sí ọ̀rọ̀ yìí. ẹ ṣeun ma God bless you ma. ẹ ṣe. Yes ma. ẹni tó lóun ò mọ̀ nípa bí wọ́n ṣe ń gbé nípa àwọn tó ń kidnap èèyàn ṣùgbọ́n òun gógó iná máa lọ ń gbowó fún o tó máa ń gbowó lọ fún àwọn kidnappers báwo ló ṣe mọ̀ wọ́n
báwo ló ṣe mọ̀ wọ́n kó dìde kó ṣàlàyé ẹ̀ fún wa báwo ni ó ṣe mọ àwọn agbẹnipa tí pé òun gangan ni wọ́n máa ń fún ní ransom òun ló máa ń gba ransom tó máa ń fún wọn òun ló máa ń gba ransom tó máa lọ fún àwọn kidnappers yìí báwo ló ṣe mọ̀ wọ́n tí ò bá mọ̀ nípa ẹ̀ ẹ wò ó Sẹ́ríkì ò tí ì débi tó máa gbé o hello sir. Yes sir. Mr. Wagner. Yes sir. Ẹ kú ètò. Orí ìdọ̀bálẹ̀ mo wà bó tẹ̀ jẹ́ pé mo jókòó. Ẹ kú iṣẹ́. Ẹ ṣeun púpọ̀ sà. Olúwa máa pẹ̀lú yín o. Àmì ọ̀ àṣẹ Ọlọ́run ọba abúlé tí ń pè wá sà. Ẹ má dárúkọ yín. Ẹ bá mi tó béèrè Akíndélé ló ń sọ̀rọ̀. Láti bó sà. Láti Morocco. Ẹ jọ̀ọ́ ẹ mẹ́sẹ̀jì wa fóònù tí nọ́mbà yín wà tẹ́lẹ̀ fóònù yẹn ti ṣe kinní so ìmí là ń lò ẹ jọ̀ọ́ ẹ mẹ́sẹ̀jì wa lẹ́yìn ètò kí ẹ sọ fún wa pé ẹ̀yin ní o láti Morocco sọ́dọ̀ àmọ́ lè sọ orúkọ yín ẹ ṣe sà ó yá ẹ gbéra lẹ̀ sà continue à ń gbọ́ yín sà àgbọ́yé sà. All right sà à ń gbọ́ yín sà ó yá ẹ bá wa dá sétò. Àjọwà lórí ètò látọ̀ náà gbàrọ̀ àná. Ok ẹ ṣe gan sà appreciate yín sà ètò nìyẹn sà báwo ni Morocco sà. Àmì o àmì àṣẹ Ọlọ́run ẹ ṣeun púpọ̀ sà. bẹ́ẹ̀ ni kó má sùn. bẹ́ẹ̀ ni sà bẹ́ẹ̀ ni àmì Ọlọ́run ti ṣàánú wa káwa náà ṣàánú ara wa ni ẹ ṣeun púpọ̀ sà ẹ jẹ́ ká tún fẹ́ lòmíì láàyè sà ẹ ṣeun sà ẹ sà ok sà. Ẹ pè wá wọlé ẹ jẹ́ ká gbé ìpè yín kíá. Hello sir. Ẹ káalẹ́ sà o. Hello sir. Ètò ni ẹ sà pápápá sà ẹ sáré bá wa ṣe pápápá àwọn òpè tí pọ̀ gan lórí agbágbé sà. Ẹ sà mi sà mi Ọlọ́run. Ẹ sà. Ní nǹkan tí mo rí sí àárín ọ̀rọ̀ Sẹ́ríkì. Bẹ́ẹ̀ sà. Ó yẹ kí ìjọba ẹgbọ́n náà àzẹ̀yìnrí nǹkan tó tiẹ̀ ṣe ní àná yìí. Ó yẹ kí ìjọba tiẹ̀ gbé ìgbésẹ̀. Because mo notice nǹkan fún mi. Níbi ẹsẹ̀ láti Ọ̀yọ́ nínú bí wọ́n gbà náà. Dé Ogun State ọjọ́ tó dẹ̀ tún wá dé Ogun State bẹ́ẹ̀ ni ọjọ́ tí wọ́n dẹ̀ tún dé Ogun State ọjọ́ iná bẹ̀rẹ̀ sí ní commit crime again. Mo ní ọjọ́ tó tún dé Ogun State yẹn gangan náà tún bẹ̀rẹ̀ sí ní commit crime. Ó yá ẹ bá wa ṣe pápápá sà ẹ bá wa ṣe pápápá. Hello sir. Hello sir. Yeah, ẹ bá wa ṣe pápápá sà. Ojú òpó yẹn. Wọ́n ti ọ̀nà tó dára wọn. Àmọ́ nípa ṣe kí wọ́n ṣe proper investigation nípa ìwà kọ́sìmọ́ tó bó ṣe mú wọn ní gbogbo Ogun State láti Ọ̀yọ́. Ká ṣe kọ́. Ojú òpó yẹn ò dáa rárá. Ojú òpó yẹn ò dáa rárá sà. Bí ẹ tẹ́ bá lè pè wá padà sà ojú òpó yẹn ò dáa rárá. Ẹ ṣé gan sà. Ẹ má bínú ojú òpó yẹn ò dáa rárá àtọ́. Ẹ jọ̀ọ́ ẹni tó bá fẹ́ pè wá ẹ máa ṣe pápápá torí àwọn èèyàn ti pọ̀ lójú agbágbé tí wọ́n fẹ́ pè wá wọlé àwọn èèyàn ti pọ̀ lójú agbágbé. Ẹ jọ̀ọ́ tí ẹ bá fẹ́ pè wá. Tẹ́ ẹ bá fẹ́ pè wá ẹ ṣe ní pápápá ẹ ṣe gan ní odò àgbè wá. Hello. Ẹ sà. Ètò ni ẹ sà. Orúkọ mi ni Láyé Elégùṣì láti Canada. Láti Canada ọ̀dà sà. Ẹ kì í ṣàìmọ̀ pólóko bẹ́ẹ̀ ni. Tẹ́mi fẹ́ sọ lélẹ́yìí. Ṣé ní lágbàá bàbá wa mọ́?
ló jẹ́ kí àfojú ti Yorùbá. bẹ́ẹ̀ ni. So náà ń sìn wọ́n sì wá débi pé ká padà síbi agbára ilẹ̀ bàbá. bẹ́ẹ̀ ni. èmi ẹ̀ka tún ẹ̀ka ti ṣe lọ́dọ̀ yẹn ẹ̀ka ìjẹta yẹn kò tí ì tó. kò tí ì tó rárá. bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. ó mọ̀ pé Yorùbá ò ṣeré. àti jíjẹrẹ jẹ́ sí jẹ́jẹ́rẹ́ ọ̀dẹ̀ ní jẹ́ kan mọ́. tó máa fi dáadáa gọ́ọ̀mẹ̀ntì ó mọ̀ pé yẹ gbogbo àwọn dúró sínú gbogbo yẹn wọ́n máa dúró de pé nígbà tó ń bá ṣẹlẹ̀ wọ́n mú wọn lọ́wọ́ sọ pé àwọn ti ẹ̀gbọ́n tí Fúlàní yẹn sọ lóun ti pẹ́ níbẹ̀ yẹn ọmọ tó ti bí 40 something years ẹni kò tó fi ra bẹ̀ jáde. tó bá tiẹ̀ ra bẹ̀ gan ọkọ̀ kò sí ètò kùn wá this is our land we don't want them in our land. olórí owó pè wá kankan ya orúkọ wa máa gbé ẹ̀ nígbà tí wọ́n tún kọ́ lámì àwọn lọ amúṣẹ rífà amúgbogbo amúlẹ̀dùà àníkọ́ ìyẹn náà tún lọ. ojú òpó yẹn ò dáa àgbọ̀yìn dáadáa sà ẹ lè fẹ́ fi second line yín pè wá ẹ jọ̀ọ́ ojú òpó yẹn ò dáa rárá àtọ̀ ẹ má bínú torí Ọlọ́run. hello. ẹ sà ẹ káàárọ̀ sà ẹ kúrò lẹ lọ́dọ̀ tí yín sà. ẹ gbọ́dọ̀ o. ẹ sà bọ́lá tí ń pè wá sà. láti Amẹ́ríkà láti ń pè yín. láti Amẹ́ríkà ó dà sà ẹ bá wa dá sétò sà. ṣé ẹ ti subscribe sórí YouTube channel wa sà torí ibẹ̀ láti máa ṣètò lọ́la ok ẹ ṣé gan sà ẹ ṣeun sà God bless you sà torí a gbọ́ pé wọ́n fẹ́ scrap wa wọ́n fẹ́ lé wa kúrò lórí Facebook so a kọ́kọ́ fẹ́ test run YouTube yẹn lọ́la ká wo bó ṣe máa rí. ok ṣe rí nǹkan tí èmi máa sọ sínú ọ̀rọ̀ yẹn. bẹ́ẹ̀ sà. ọ̀tẹ̀ yẹn ti wà látàyè láti láàrin àwọn Yorùbá ṣé ń gbọ́ mi. à ń gbọ́ yín sà. ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ọlá àwọn ọba ọ̀wọ̀n kí ló ń pè láàrin àwọn ọba wa tó bá ń ṣe ọpẹ́lọpẹ́ nísìn láti ìgbà tí nǹkan náà ti ṣẹlẹ̀ ẹ bá Aláàfin nìkan la lè sọ pé bóyá ó yìí kì í jáde sí ọba mẹ́rin ló ti sọ̀pọ̀tì nǹkan yẹn lórí iṣu yẹn sí. so èmi ní believe wípé kìíní but tó bá find out ohun lọ́pọ̀ orúkọ Séríkì yẹn gbogbo ọgbọ̀n nǹkan tó lè mú Séríkì owó lọ́wọ́ àwọn ìlú tó lọ ń gbé ìlú gbogbo ọmọ jáde ó yẹ kó àwọn gọ́ọ̀mẹ̀ntì náà ti mọ̀ pé nǹkan kan wà níbẹ̀ tó máa ṣe wà bàjẹ́ kó tó fẹ́ fi ba ilẹ̀ Yorùbá jẹ́ Ọlọ́run kẹ̀ nípa fún wọn. Ọlọ́run gbà fún wọn Ọlọ́run ti tún àṣírí wọn. Ọlọ́run ti gbà fún wọn torí àsìkò ọ̀làjú la wà yìí gbogbo bẹ̀tẹ̀ máa wá sí ìmújẹ fún wa ni. bẹ́ẹ̀ ni lágbára Ọlọ́run. nígbà tí kí ló ń porúkọ kíkún gbà yẹn tí àwọn ọmọ Ísírẹ́lì fẹ́ gba òkú kọjá ẹni tó sáàlì fún wọn gbà yẹn pé Moses ọlọ́pẹ́ àdékù ló ń pè òun ló jẹ́ òun ní nínú ọ̀tẹ̀ yìí. bẹ́ẹ̀ ni Igboho ọ̀tẹ̀ yìí bẹ́ẹ̀ ni òun gbọ́ngàn kan ló ń yí jù wá lọ Ọlọ́run tẹ̀ ń jẹ́ kó gbábọ́. àmín. ojú máa padà àwọn lọ́tẹ̀ wọ́n rò pé Yorùbá nation yẹn pé ṣe ní agbára náà àti gbogbo ọba tó gbẹ̀bọ̀dẹ̀ fún ilẹ̀ Yorùbá tó jẹ́ tó pẹ̀lẹ́ lọ́mọ Odùduwà tó tún gbẹ̀bọ̀dẹ̀ tó Odùduwà ẹlẹ́dàá Odùduwà tó ṣẹ̀dá ilẹ̀ Yorùbá á fi àjẹ wọn. àmín àṣẹ Ọlọ́run ẹ bá wa ṣe pápá sà ẹ torí àwọn èèyàn tó wà lójú agbágbé ẹ ṣé gan sà. ní bẹ́ẹ̀ lọ alright àtàpẹ kàṣẹra wa lọ́kàn bẹ́ẹ̀ ni ọ̀nà tó lè tó wa lọ́wọ́ ẹ ṣé gan sà. láti ayọ̀ mo mọ̀ pé ìgbìmọ̀ náà àmọ́ tó gba gbogbo ẹ̀ lọ́wọ́ wọn lágbára náà. àmín ẹ ṣé gan sà God bless you kí a ṣera wa ní ọ̀kan ṣoṣo ìdùnnú àti ayọ̀ òun náà ni a máa fi gbà yín àwọn bàbá wa láti orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n pè yẹn ìpè kan wọlé fún wa láti orílẹ̀-èdè UK ní alẹ́ yìí ẹ jẹ́ ká gbọ́ ohun tí bàbá wa yìí tí wọ́n ní láti sọ fún wa. hello sir ojú òpó yẹn ò dá o ojú òpó yẹn ò dá o ojú òpó yẹn ò dá ẹ pè wá padà ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí a kúrò ń bẹ̀ kí a lọ sọ́dọ̀ náà Máàzì Kánù ìpè tó ti wọlé. hello sir. hello sir. ya ẹ̀ka alẹ́ sà ètò ni ẹ sà.
Ẹ káàárọ̀ sá o. Ẹ sà báwo lọ́dọ̀ yín sà? Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sá. Pẹ̀lú mọ́tò padà. Pápápá ẹ̀ sáré bá wa ṣe bẹ́ẹ̀ ẹ̀ kí a bá lè sáré round out program lálẹ́ yìí. Lágbára Ọlọ́run ìṣẹ̀lẹ̀ títà ń lọ àjẹbẹ̀rẹ̀ láyọ̀ tàbí. àti débẹ̀ díẹ̀ ló kù. Óyá ẹ gbéra ńlẹ̀ sà. À ń gbọ́ yín sà. Ẹ gbéra ńlẹ̀ sà à ń gbọ́ yín. Tó máa ń kọ́ta tẹ̀ ọ́ lè gbò ẹgbẹ̀rún ọdún fún wọn pé kí wọ́n rí tàbí ọ̀nà. Ẹ̀wọ̀n. Bí sọ́ọ́lù tó rè lọ́wọ́ wọn yẹn. Wọ́n kò mẹ́ni tàbí ọ̀pọ̀ ìjọba tó ní. Àwọn náà ń gbọ́ wọ́n ń gbọ́ wa lọ́wọ́ báyìí ìgbà àwọn èèyàn lè mọ̀ ni. Àwọn ọlọ́pàá ti àbájọ tó dẹ́kun kọ́mọ̀tẹ̀ kọ́mọ̀tẹ̀ ọ̀rọ̀ wọn lẹ́nu. Ìṣọ́ọ̀kọ́lá ló rẹ̀ iṣẹ́ balùwẹ̀ ìyẹn ìṣọ́ọ̀ṣẹ̀ ẹ̀ẹ́dẹ́gbẹ̀dà akọ àdéjọ́ láti ṣe kí ló wọ́n nípa ọ̀rọ̀ nẹ́tíwọ̀kì yẹn ò dára rárá àti ẹ̀gbọ́n yín rárá ó ń ráhùn ni. Hello. Nẹ́tíwọ̀kì yẹn ò dára rárá bí a tẹ́ ẹ bá lè pè wá padà sà. Kálukú náà ló níṣẹ́ tiẹ̀ at least bàbá wa Kọ́lá Olóòtú tiẹ̀ sì dìde wọ́n sì grant interview ṣèbáwọn kan náà ni wọ́n tiẹ̀ sì wà jẹ́ pé kò tiẹ̀ sí èyí tó kàn wọ́n rárá jẹ́ pé tẹ́ ẹ bá sọ̀rọ̀ Yorùbá lójú wọn ẹ̀ ń ṣe náà wọ́n máa han yín gbáhùn ni ọmọ Yorùbá ni wọ́n o àwọn yẹn náà wà ń bẹ̀. Ìjà tá à ń jàyè ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò ní bá wa bẹ̀rẹ̀ ẹ̀ jẹ́ pé lágbede méjì ló máa dìde iṣẹ́ takuntakun tó máa ṣe gan máa ju tàwọn tó bẹ̀rẹ̀ ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ló máa bẹ̀rẹ̀ tó yẹ pé àárín méjì làwọn náà ti máa ṣubú kọ́lọ́hún kó wa yọ ni. Hello sà. Ètò nìyẹn sà ẹ káalẹ́ sà. Àwa nìyẹn o adẹ̀kú oríire àná. Ẹ wo oríire àná náà nìyẹn sà Olúwa jẹ́ kó lọ títí kó pẹ́ gan-an bẹ́ẹ̀ sà. Àmì o mo kàn fẹ́ jẹ́ kí àwọn èèyàn wa ká ronú jinlẹ̀ ni. Mo fẹ́ béèrè question kan kí gbogbo àwọn èèyàn kó bá mi dáhùn ẹ̀ nínú ọkàn wọn. Ṣé èmi bí mo ṣe wà ń ṣe mo lè lọ sí nọ́ọ̀tì kí n lọ máa sin ẹlẹ́dẹ̀? Ṣé mo lè lọ sin ẹlẹ́dẹ̀ nínú? Ẹ ní fẹ́ pata gúngún létí ró. Ok káwọn èèyàn kó dá kí gbogbo àwọn èèyàn tó sọ pé ká fi àwọn Fúlàní lẹ̀ kó dáhùn question yẹn. And second question ṣé mo lè lọ sí nọ́ọ̀tì kí n lọ sí bí a bá lọ kí n máa ta ọtí? Ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ní night club gan ni wọ́n dá night club wo wọ́n bá yẹ̀ jẹ́. Kí ni federal government kí ni federal government ò ṣe nǹkan kan wọn ò ṣe anything. Ẹ tún wo woman tó lọ wó hòtẹ́ẹ̀lì tó ní fẹ́ ṣe pati aṣẹ́wó ọ̀wọ́ rẹ̀ ṣebí wọ́n ní they should leave people to do their own business kí ló dé wọ́n fi woman yẹn lẹ̀ kó ṣe pati ẹ̀. So ní ìdí èyí kí àwọn ọba wa àwọn olóṣèlú wa kó máa ronú jinlẹ̀ pé ṣé nǹkan táwọn pípò yẹn ṣe nílùú mi ṣé mo lè lọ ṣe nílùú wọn. So tó bá ti nǹkan tí mo fẹ́ kó máa béèrè lọ́wọ́ àwọn pípò yìí nìyẹn. Tí òun bá ní right láti wá sínú igbó mi láti máa da ẹran ó mì pé èmi náà mo lè lọ sí governor house wọn kí n lọ máa sin ẹlẹ́dẹ̀ níwájú ẹ̀. Tí ò dẹ̀ lè ṣeé ṣe. So nǹkan tí mo fẹ́ kí gbogbo Yorùbá nǹkan fẹ́ tó bá ti lè dáhùn question yẹn àti ní ìlọsíwájú. Ẹ ṣé gan sà. Ẹ ṣé olóòtú ẹ kúṣẹ́. A máa gba ìpè méjì sí i tí a bá gba ìpè méjì tán a máa close ojú òpó láti round up lẹ́tà Nnamdi Kanu sí commissioner of police ìyẹn olórí àjọ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹyẹ yẹn wá ibà wá ṣáà rẹ̀ àwọn èèyàn wọ́n ti drop lójú kínní from 1,700 wọ́n ti kù 800 plus ẹ jẹ́ kí a continue láti máa bá wa share ẹ bá wa pé àwọn tí wọ́n ti lọ ìpè à ń láti fi àsìkò sílẹ̀ àyè sílẹ̀ fún àwọn ènìyàn wa láti pè wọlé kí a gbọ́ ohun tí wọ́n fẹ́ sọ ẹ̀yin tí ẹ dẹ̀ sì wà lójú òpó náà ẹ jọ̀wọ́ ẹ máa bá wa continue láti máa bá wa share ètò yìí. Hello.
Hello, God friend me. I will WhatsApp you. All right, ma. Ẹ ṣé gan ma. So bí ó ṣe máa jẹ́ nìyẹn ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ kí a wo WhatsApp wa ntí ó wà lójú WhatsApp. Ẹ jọ̀ọ́ máa ṣe ẹ lè bá wa send ẹ̀ sí orí nọ́mbà tẹ́ pè wá sí yìí mà so that a lè ní access láti wò ó. The other one ni a fi monitor program yìí bó ṣe ń lọ bí ó ṣe ń lọ sókè bó ṣe ń wálẹ̀ tí àwọn èèyàn bá ń gbọ́ tí a fi monitor lóòótọ́ bá ṣe monitor lórí Mixer a gbọ́dọ̀ monitor lórí Facebook papọ̀ àwọn tí wọ́n monitor lórí Mixer wọ́n wà ń bẹ̀ tí wọ́n monitor ìyẹn ló lọ sórí rédíò bó ṣe ń jáde lórí rédíò àwa tí a wà ń bí náà a monitor lórí Facebook a máa wo bí ó ṣe ń lọ lọ́dọ̀ tiwa torí a fẹ́ kí ó mẹ́hẹ̀ nílé ẹ bá wa send ẹ̀ sí orí Facebook orí WhatsApp ilé nọ́mbà tí ẹ pè wá sí yìí mà tẹ́ bá ń gbọ́ wa ẹ ṣé gan ni God bless you ma. Ẹ̀yin èèyàn wa nígbà tí à ń retí àwọn ìpè hello. Ẹ káalẹ́ sà ẹ káàárọ̀ ẹ sà. Ẹ sà. Ètò náà ni ẹ sà. Ọlọ́run ti bá wa gbà á. Ẹ jọ̀ọ́ mo fẹ́ pàkíyèsí sanwó tó pè é sanwó-olú ẹ ò gba ensars táwọn Fúlàní tí wọ́n ń bá fàgbàjẹ́ tí wọ́n ń jó ṣọ́ọ̀bù kí ló ń ṣe sí. Hello. Mo ń gbọ́ yín sà. Kí ló ń ṣe sí kò rẹ́ni tí ì ṣe sí ó wá di nísìn ó bẹ̀rẹ̀ sí ní pariwo wípé kinní kan and again gbogbo àwọn ọba wa náà most of them oníjẹkújẹ ni wọn. Bẹ́ẹ̀ni. Torí tó bá ti lè rówó lọ́wọ́ fọ́nrínà báyìí àbí àjòjì kan báyìí nǹkan tí ò tọ́ sí rárá ni wọ́n máa fẹ́ gbé fún. ṣẹ̀rí táwọn ọba yẹn sà ẹ yẹ ká tẹ̀ ṣe pátá àwọn ọba yẹn tì lọ́wọ́ yìí káwa ẹni tó bá faramú wa nu wọn á máa bá wa lọ́nà àwa kan ti gbéra àti ń lọ lọ́nà ṣẹ̀rí àwọn tí ò bá ṣe tán gbogbo wọn náà ló máa fi ara hàn láìpẹ́ láì jìnnà ṣùgbọ́n ẹ jẹ́ kí agbáradì lọ́wọ́ yìí ká má sùn gbogbo ọmọ Yorùbá pátápátá níbikíbi tá a bá wà lórígun mẹ́rin àgbáyé ká má sùn pàápàá jùlọ àwa tá a wà lé tá a bá ti sùn àwọn tí wọ́n bá máa fara mọ́ wa wọ́n á fara mọ́ wa tó bá yá. Ẹ lọ sórí ṣe ti subscribe sórí YouTube channel wa torí bẹ́ẹ̀ láti máa ṣe program lọ́la torí à ń gbọ́ pé wọ́n fẹ́ lé wa kúrò lórí Facebook kó tó lé wa àwọn fẹ́ kọ́kọ́ test orí YouTube wa Ìjìnlẹ̀ rédíò oní YouTube channel wa ẹ lọ subscribe kẹ́ click on the bell tó wà ń bẹ̀ sódà tá a bá ti wà lórí program ó máa ti dọ́dọ̀ yín ṣe ti gbọ́ sà. Tẹ́ ẹ bá ti subscribe ẹ jẹ́ subscribe ibẹ̀ la máa ti ṣe program lọ́la káwọn èèyàn lè máa gbọ́ wa ẹ ṣé gan God bless you sir. Yes sir. Ní báyìí a fẹ́ ti ojú òpó fún sáà kan ná kí a lè ráyè tẹ̀síwájú torí àwọn èèyàn wa kán lè gbádùn ètò yìí ní àgbádùn yọríyọrí a fẹ́ distraction mọ́ ẹ bá wa sọ fún àwọn èèyàn wa tí wọ́n ti lọ pé a ti ń kọ̀ntínú báyìí láti sọ ọ̀rọ̀ yìí lóní sàn-án àní dúró mọ́ tí a máa fi parí ẹ̀ tá a bá ti ṣí ojú òpó sílẹ̀ báyìí òun náà ni a máa fi parí ètò ṣùgbọ́n báyìí ẹ jẹ́ kí a tẹ̀síwájú lórí lẹ́tà tí Nnamdi Kanu tí ó kọ ránṣẹ́ sí kọmíṣánná ìpínlẹ̀ Ọ̀yọ́ tuntun tí ó ṣẹ̀ṣẹ̀ débẹ̀ Vivian Ngozi tí ó kọ sí òní afẹ́kà báyìí ẹ̀yin èèyàn wálé ẹ ṣeun púpọ̀ o God bless you bàbá wa Yẹtàn tó sàn gbogbo yín pátá ní àárín àtẹ̀jíṣẹ́ yín tí ẹ̀ ń kọ síbẹ̀ nítorí náà ẹ ní láǹfààní láti pè wá wọlé lọ́wọ́ yìí àti ti ojú òpó ẹ jẹ́ ká padà sí orí ọ̀rọ̀ Nnamdi Kanu Mazi Nnamdi Kanu letter from him to the commissioner of police the new commissioner of police in Igbo land. Our people here, we know their tactics but they will never succeed. They have failed and they will continue to fail. They know that bringing Hausa man at this particular point in time will not solve the situation. It will not solve the matter. So kò ní jẹ́ kó achieve aim wọn. And what is their aim? Divide and rule. They want to create the enmity between the Igbos and Yorubas. That is the reason why we pay. How can we do this? How can we achieve it? We can only achieve it if we take the commissioner, if we bring someone from the east kó wá jẹ olórí àwọn ọlọ́pàá kó máa control police wing ní Ọ̀yọ́ state
That was the reason tí wọ́n ṣe bring someone from the east, because they know that there is unity among Igbos and the Yorubas now. So they want to break that tie between us, which is impossible. We are wise. We are wise and we are wise. We are wiser than ever before now. So we are wiser than the Fulani-led government. So they cannot do anything to create that enmity between us. Láti kọ ẹ̀yin wá síra kò lè possible. Now, wọ́n ní kò lè ṣe kí ohun ìkọ̀sẹ̀ má dé, ṣùgbọ́n ègbé ni fún ibi tó ti wá. Now, if ohun ìkọ̀sẹ̀ tó bá dé, ègbé ni fún commissioner of police yìí tí ohun ìkọ̀sẹ̀ tó bá dé lọ́ba wá sílẹ̀ Yorùbá láti ọ̀dọ̀ ẹ̀, but they won't succeed. They have failed. They have failed and they will continue to fail. Share this program and tell those people tí wọ́n kúrò lórí platform yìí wípé they should come back. Ojú ọ̀gbagadè ọ̀rọ̀ ohun gangan ni adé yìí. It's 18 minutes at the downside of 1 a.m. here. I fẹ́ round up by 1:30 so that I lè ṣe àwọn one or two things before dawn. A sì níṣẹ́ tó pọ̀ lọ́wọ́ wa láti ṣe inú studio. No. What has Nnamdi Kanu got to say to the current commissioner of police in Oyo State? Only you are Igbo, don't succumb to pressures to arrest Sunday Igboho, Kanu tells commissioner of police Ngozi. This article came out January 23, 2021. Only the leader of the indigenous people of Biafra, Nnamdi Kanu, has advised the commissioner of police in Oyo State, Ngozi Onadeko, not to superintend over the arrest and killing of popular Yoruba activist Chief Sunday Adeyemo, otherwise known as Sunday Igboho, and other agitators over the continuous herdsmen attacks. On Saturday, the IPOB leader stated that it was better for the commissioner of police to resign than to allow the arrest and killing of Igboho and other protesting Yoruba youths, as had been subtly approved by the presidency in collaboration with Oyo State Governor, or in conjunction with Oyo State Governor Sheye Makinde Omato and Oju Commissioner of Police Yeleleyi. This is the face of the new Commissioner of Police, the first female Commissioner of Police in Nigeria. Congratulations, madam. We really congratulate you. But as we said yesterday, this is a signal and a sign of warning to you. No matter how powerful and strong you are, we are going to bring you down. If you dare arrest Sunday Igboho, we are going to bring you down and your family members wherever they are across the world. Because Sunday Igboho is fighting for his people. And we are fully behind him. As we are also fighting for the cause of Biafrans. We cannot continue to live as a slave in our land. Gẹ́gẹ́ bí wọn náà ṣe lè gbàdúrà to live as a slave in your land and your home. So be careful. Kanu added in a release by Apple spokesman Emma Powerful that this commissioner of police, being an Igbo woman, must not succumb to the federal government's devices to silence the Southwest agitations. He said, "You are an Igbo woman, so I expect you to be reasonable enough to know that the Fulani IGP posted you to Oyo to superintend the arrest of possible killing of Yoruba youths to ferment enmity between the East and the West at this critical juncture in the history of the liberation of all indigenous peoples across Nigeria, including you and your family. I will advise you to resign honorably from your position as a certain Yoruba commissioner of police did in Abia State when he declined to order men under his command to open fire on IPOB protesters." Yes, thank you so much and God bless you. Mazi Nnamdi Kanu. He called your attention to this thing, madam. This is a strong and powerful message to you. And you must hearken strongly to this message and to this warning. Look at what he said. He said, "I will advise you to resign honorably." This is it. Let me highlight it so that everybody will see it clearly at home. I will advise you to resign honorably
from your position as a certain Yoruba commissioner of police did in Abia State when he declined, when he did what? When he declined to order men under his command to open fire on IPOB protesters. This is a typical Yoruba man. This is a typical freedom fighter. This is a typical man that loves and knows the value of freedom. He honorably resigned because he declined to order men under his command to open fire on IPOB protesters because he knows the value of what they are doing. And I want you to do the same thing as Mazi Nnamdi Kanu rightly advise you. This is a piece of advice. A word is enough for the wise. If you fail to do so, and you act according to Hausa Fulani-led government, you will regret your life. You will regret being a police officer. You will regret being a commissioner of police. You will regret the day you made up your mind to join Nigerian police force. You will regret the day you accepted or you received your letter of your promotion letter to become as a commissioner of police in Nigeria. You will regret the day you resume as the first female commissioner in Nigeria there in Oyo State. Because we won't take it easy and lightly with you. Nothing must happen to any Yoruba youth in Oyo State during your reign. If anything dare happen to anybody, not to talk of Sunday Igboho, you are going to regret it. So listen to the advice of Nnamdi Kanu, our fellow agitator and brother that knows what is happening in Nigeria, and you know it as well. You cannot pretend not to know what is happening in Nigeria, so we won't take it easy with you. The Yoruba youth, the Yoruba leaders are fully behind Sunday Igboho, and they will continue to support him wherever the situation, no matter what happens. We will never back down until we get our land, until we destroy that country, until we bring down Nigeria, until we disintegrate Nigeria, until Nigeria becomes a defunct nation, until Hausa Fulani leave our land. We will never back down. Yorubas are very meek. Yoruba are very gentle. Yoruba are very quiet. Yoruba are very accommodative. To the extent that Yoruba loves the foreigners. Yoruba love the foreigners even more than their fellow brothers and sisters. But they've gone beyond their boundary. You know this. I know this. Unless you want to pretend as if you don't know it. As a commissioner of police, you know what they have been doing to your people in Igbo land. And you know what they have been doing to our people in the Southwest. You know what they have been doing to the people in the Benue State, Borno State, Bayelsa, everywhere across the country. And these people are less than 3 million controlling you. We cannot take it anymore. I will advise you to resign honorably from your position as a certain Yoruba commissioner of police did in Abia State when he declined. He declined to do what? He declined to order men under his command. To do what? To open fire. On who? On the IPOB protesters. On the IPOB protesters. So, listen to this and listen carefully. Only I am warning you not to do anything. I am warning you not to do anything likely to jeopardize the safety or well-being of Sunday Igboho. Otherwise, you and your family will have the might of IPOB to contend with. Not only the might of IPOB to contend with, but also the might of Yoruba agitators to contend with. The silly game you people always play in that zoo will no longer wash with us. Suddenly, Fulani have realized that appointing an Igbo woman as police commissioner is a good thing because they want to use you. Nothing should happen to Sunday Igboho. That's it. This is a sign of warning to anybody, whosoever you are,
Who you be, we no one know. Anywhere where you come from, we no one know. If you allow yourself to be used, you go regret your life. You go regret say they born you as a human being. You go regret say you accept that offer. Your own end go even worse past who? You not know now. It go worse past Samuel Doe. It go worse past Judas. It go worse past the betrayers of his people. You go live to cry upon everything where you get. Upon your children, upon your property, whether the one will get life and the one will not get life. All of them must go before you finally go. Nowhere where you go for this one where we no go hack you down. If then they tell you say they get power for that zoo called country Nigeria. If they believe say they get power, we go tell you now say una not get shishi power. The time where the bege go happen, all of una go run, including and Seyi Makinde himself. That Seyi Makinde in own go worse because you no go take it easy. If anything happen to Sunday Igboho, own lot of money. Torí Tomate sọ pé kàtà wá ẹni tí ó yẹ kó jà fúnlẹ̀ Yorùbá rárá. Sunday Igboho must be the one. Why? Because his family are no more in Nigeria. His children, his wife are not in the country. He has every reason to leave Nigeria and reside in abroad. But he decided to stick to his people. He decided to stay with his people and to fight for them. He decided. Okay. All right. Okay. Ashegoni, thank you so much. God bless you, ma. And you why ma binu for that short break in transmission. Kole danoni. The information you get here, you can hardly get it anywhere because we are going to give you undiluted message and information, the raw one from this platform, and we will be ready to give it to you to the maximum. So we're not going to hide anything from you. Bó ṣe ń jáde la ṣe máa gbé sí yín létí. Ẹ ṣé gan ni. Mo rí àtẹ̀jíṣẹ́ kan lójú agbágbé ń sìn. Ẹ jẹ́ n sáré kà. Bó ti yẹ pé àráyè ka àwọn àtẹ̀jíṣẹ́ torí iṣẹ́ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ àtàwọn tó wà lójú agbágbé. Ó ní don't worry sir, very soon the Fulani men will soon kidnap her and fuck her like dog. Ó jẹ́ apá sọnù mórí múhe. Ó ní agbára o. Ẹ ṣé gan ni. Ẹ̀yin èèyàn wa. That is it from Mazi Nnamdi Kanu to the Commissioner of Police. We have a lot to talk and we have a lot of information to pass across to you. Ṣùgbọ́n lónìí, it's 29 minutes ahead of 2 a.m. Ẹ jẹ́ ká gba ìpè bíi méjì mẹ́ta ká wá kásẹ̀ ètò yìí ńlẹ̀ lónìí. There is an information that just got to us here. We just need to show you this. Let's show you this. About what picture wa kẹ́ fi block ẹjọ́. We don't want anybody to see what is going on over there. Okay. Yeah. No. Okay. About what adjust it. Okay. That's it. Okay. Now, Ibeko Yema, she is smart to Mazi. No need for long sermon. If she disregards the advice of Mazi, Nnamdi Kanu, that is it. Program continue lọ náà lọ́wọ́lọ́wọ́ ní orí YouTube lẹ́yìn. Ibeko Onyema, she is smart too. Oni Mazi,
No need for long sermon. If she disregards the advice of Mazi Nnamdi Kanu and attempts to arrest Mr. Sunday Igboho, the Yorubas should treat her as one of the Fulani's terrorists. This one is coming live and direct from the Igbo people. Thus, to show you that nobody at this juncture can create enmity between Igbos and the Yoruba agitators. We are going to our promised land, and now is the appointed time. And we have a lot to talk, we have a lot to say, but I think it's better we take it a step at a time. A step at a time. Meet us on our YouTube channel tomorrow on Ijinle Radio, because we want to test run the YouTube channel tomorrow by the special grace of God. If you are yet to subscribe to our YouTube channel, Ijinle Radio, please kindly go there now, subscribe and click on the bell to Wambe, so that when we are online tomorrow, Emma Gbowa Atifuini signal pé Ijinle Radio is on YouTube now, on live on YouTube. Thank you so much. Ẹ ṣeun púpọ̀. A dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ ti ń pè wá àti tí ẹ ti ń tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa lónìí. Hello, a máa gba ìpè méjì, then a máa kásẹ̀ tó yín lẹ̀. Hello. Hello. Yes, sir. Bonsoir. Hello, sir. Oui, bonsoir. Bonsoir, ça va? Ça va bien, comment vous allez? Bon, je suis je sens bien. Ok, merci beaucoup, merci pour tout ce que vous faites pour les Yoruba du Nigeria. Merci beaucoup, mon frère. Oh, d'accord. Depuis Paris, je vous soutiens. Je comprends pas français. Mon frère, je comprends pas français. Pas Yoruba, l'autre fois. Pas de Yoruba. Je comprends Yoruba seulement. Moi, je comprends pas français, pardon. Mi ò gbọ́ Faransé jàre ẹ sọ Yorùbá, ọmọ Yorùbá ni mí ẹjọ́. Je suis Yorùbá, mais mon Yorùbá n'est pas bon. Àmọ́ try kẹ́ sọ Yorùbá yẹn ó dáa kò dáa. Mo kí púpọ̀ fún gbogbo ohun tí ẹ ṣe fún Yorùbá tó wà ní Nàìjíríà. Ẹ ṣeun púpọ̀ sir. Thank you so much. Mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Thank you sir. Okay, merci beaucoup, mon frère. Okay, thank you, bye bye. Okay, thank you. Okay, comment tu t'appelles, mon frère? Oh, où tu là? Ẹ má bínú, èmi ò gbọ́ Yorùbá ṣe gan ni. Ṣùgbọ́n mo nígbàgbọ́ pé ẹ̀gbọ́n wa tó pè yẹn wọn kì í ṣe ìsádà kó jẹ́ pé àwọn ọmọ Benin àbí ẹni tí ó jẹ́ pé kò fi bẹ́ẹ̀ gbọ́ Yorùbá tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé gan ni. Ẹ̀yin èèyàn wa nírí jù báyìí lọ lónìí lórí ètò yìí, ẹ subscribe sórí YouTube channel wa. Ṣùgbọ́n kí a tó lọ, ẹ jẹ́ kí a ké pe ìyá wa tí wọ́n ṣe agbátẹrù ètò yìí, kí a gbọ́ nǹkan tí wọ́n tà nílé. Ẹ ṣeun. Change your 6 story into a health story today with Juice Plus. With Juice Plus, you can activate and reactivate your healthy lifestyle and get grinding again in your day-to-day activities and enhancing total productivity in whatever you do. At Juice Plus, we make all-round healthy food blend that reduces your belly fat and speed up your metabolism. Other health benefits you get at Juice Plus include increased energy, increased recovery, liver cleaning, manpower, stress and anxiety reduction, hair and nail strengthening, decreased allergies, helps sleep better, improved skin, improves pregnancy condition, helps lose weight, inflammation reduction, and lots more. Visit http://bfemi-davis.canada.juiceplus. Juice Plus, health for all good. Ẹ ṣeun púpọ̀ gbogbo ẹ̀yin èèyàn wa pátá nílé lóko lẹ́yìn òde níbikíbi tí ẹ ti ń bọ̀ wọ́n níyàn ṣeun ọlọ́ka ṣeun ẹ̀yin tí ẹ bá wa jẹ́ ẹ̀kọ́ àìbínú
àdúpẹ́ lọ́wọ́ yín o ẹ ṣé gan ni ẹ̀yin tí ẹ bá fẹ́ ralẹ̀ ẹ̀yin tí ẹ bá fẹ́ talẹ̀ ẹ kàn sí wa lẹ́yìn ètò yìí ẹ kàn sí wa ẹ̀yin tí ẹ bá ń wọ ọkọ̀ tẹ̀ ń wáyàwó ẹ kàn sí wa lẹ́yìn ètò yìí ẹ kàn sí wa ẹ̀yin tí ẹ ń bá wa péjú pésẹ̀ sí ètò tí ó yẹ kí a ṣe lórí ìkànnì wa lánàá tí a wáyé tí kò wáyé yẹn ni pé let's talk about it àjọrò ẹ má bínú torí Ọlọ́run lọ́sẹ̀ tó ń bọ̀ ó máa wáyé ilẹ̀ kan wà ní Àkúrẹ́ ní Alágbàká estate ilẹ̀ méjì ló wà ń bẹ̀ wọ́n ti kọ́kan dé limited ìkan sì wà ní foundation kó lọ́nlẹ̀ kó dowó pọ́ kó lówó ẹ̀ ní ẹ kàn sí wa lẹ́yìn ètò yìí tí ẹ bá ní ìfẹ́ sí bákan náà ẹ má gbàgbé ilẹ̀ wa tí ó wà ní Ọ̀jọ́ ẹ kàn sí wa lẹ́yìn ètò yìí ẹ̀yin tí ẹ bá ní ìfẹ́ sí ẹ̀yin ọmọ Ìbàdàn Olúyọ̀lé níbi tí o lè gbẹ́njàre oní nǹkan Ìbàdàn ọmọ àjòròsùn ọmọ àjẹgbínjẹ karahun tí ẹ wà lókè òkun tẹ́ ẹ fẹ́ kọ́lé sílé Ọ̀jọ́ road níbi tí ó tẹ́ gbangba tó tẹ́ pẹrẹsẹ tí kì í ṣe òkè tí kì í ṣe gegele tí kì í ṣe ilẹ̀ omi ilẹ̀ wà ń bẹ̀ ẹ kàn sí wa lẹ́yìn ètò yìí bákan náà ẹ̀yin tí ẹ jẹ́ winners àbí ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ ìpínlẹ̀ Ògùn tí ẹ fẹ́ gbé súnmọ́ Èkó àbí ẹ̀yin tí ẹ wà ní ìpínlẹ̀ Èkó tí ẹ jẹ́ member winners ilé kan wà lẹ́yìn winners ilé tuntun ni wọ́n ṣe kọ́ wọ́n ti parí ẹ̀ wọ́n ti kàn tán wọ́n ti faná sí wọ́n ti kùn ó ní fẹ́ǹsì 3-bedroom flat pẹ̀lú 3 self-contained ni ó wà nínú compound gbogbo nǹkan tó yẹ kí wọ́n ṣe sílé ni wọ́n ti ṣe sí sanwó kó sínú ilé ẹ̀ ó wà ń bẹ̀. bákan náà ẹ̀wẹ̀ ẹ má gbàgbé ní Sokoto road ní ìlú Atan about 3 kilometres away from winners acre of land wà ń bẹ̀ tí à ń wá àwọn ènìyàn sí báyìí ẹ̀yin tí ẹ bá ní ìfẹ́ sí ẹ kàn sí wa lẹ́yìn ètò bákan náà ẹ̀yin tí ẹ bá fẹ́ rajà ní orílẹ̀-èdè Turkey ẹ má wulẹ̀ dára yín láàmú pé ẹ̀ ń wáwó visa àbí owó tíkẹ́ẹ̀tì àwọn kan wà tí wọ́n dúró digbí tí wọ́n lè bá yín rajà yín lówó pọ́kú àwọn kan ń pè mí wọ́n ní àwọn èèyàn máa ń bá wọn rajà ní Turkey ṣùgbọ́n wọ́n ń rà fún wọn ní èléwó gegere owó tó ń wọ́n kinní kan tẹ́ pé tí wọ́n bá délé gan ìwọ̀nba ṣéǹjì agídí làwọn máa fi ń rí ojú owó dèpòdépò èrè mo ní ẹ má fòyà ẹ má bẹ̀rù àwọn kan wà tí ẹ pé wọ́n máa bá yín rà á ní owó pọ́ọ́kú iye tí wọ́n bá ń tà á òun náà ni wọ́n máa sọ fún yín tó bá ṣe ń rà wọ́n máa ṣe video coverage fún yín iye báyìí lélẹ́yìí iye báyìí lélẹ́yìí wọ́n á sọ fún yín ní tó bá pè yín ẹ sọ eléyìí pè mí o ẹ̀rọ eléyìí tó máa ṣe fún yín tí ó jẹ́ pé tested and trusted àmúyẹ àwọn èèyàn tí a ti introduce wọn sí tó yẹ pé wọ́n padà dúpẹ́ lọ́wọ́ wa ni pé ìjìnlẹ̀ ẹ máa ṣe wo àdúpẹ́ lọ́wọ́ yín o iléeṣẹ́ yín ò ní jóná ẹ kàn sí wa lẹ́yìn ètò àbí kí ẹ kàn sí Divine Amas lórí Facebook nírè jù báyìí lọ lónìí ẹ̀yin èèyàn wa ẹgbẹ́ ìpolówó ọjà yín wá ẹgbẹ́ jíǹgù yín wá ẹ̀yin tí ẹ fẹ́ ṣe birthday ẹ fẹ́ ṣe ìnáwó òkú àgbà òkú ọmọdé ìṣílé ẹ fẹ́ ṣe church warm àbí kíni gbogbo nǹkan tí ẹ bá fẹ́ ṣe ẹgbẹ́ jíǹgù fún wa a máa bá yín ṣe ní owó pọ́kú à ń ṣe ní iléeṣẹ́ tiwa náà ẹ má tún gbàgbé bákan náà ẹ má gbàgbé pé kẹ́ máa tẹ̀lé gbogbo social media wa YouTube wa pàápàá jùlọ ìjìnlẹ̀ rédíò orí ẹ̀ láti máa ṣètò lọ́la òdeye nítorí pé a fẹ́ tested in case wọ́n bá lé wa kúrò lórí Facebook kò ní já àjèjì a fẹ́ wo bó ṣe ń ṣe iṣẹ́ sí bákan náà ẹ̀wẹ̀ lórí Facebook wa tá a wáyé ìjìnlẹ̀ FM adúpẹ́ gbogbo ẹ̀yin tí ẹ ti follow wa láti àná sí ẹ̀ní ẹ̀yin tí ẹ ti follow wa láti àná sí ẹ̀ní ẹ lé ní 2000 gédégbé torí 9000 plus ni àsàtàná ṣùgbọ́n lẹ́ni wọ́n ti lé ní 11000 dáadáa ó dẹ̀ ṣe ń lọ ni ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni lórí Instagram wa ìjìnlẹ̀ _radio_Turkey tàbí apèdègbàyè _presenter ẹ máa tẹ̀lé wa ń bẹ̀ ẹ̀jọ̀ torí Ọlọ́run ẹ̀yin wa Facebook page wa ìjìnlẹ̀ FM Media òun náà ni ẹ lọ máa follow ẹ send friend request wa friend request a lè gbà lórí Facebook wa sì kò pé 50 mọ́ ṣùgbọ́n ẹ gbìyànjú kẹ́ ẹ jẹ́ kan lára wọn ẹ ṣeun púpọ̀ ẹ máa bá wa ṣàìtò yìí ẹ máa bá wa pín ẹ máa kéde ìhìnrere ilẹ̀ Odùduwà nítorí pé ilẹ̀ Odùduwà yìí ilẹ̀ ti bàbá wa ni àti délẹ̀ lérí tán kì í ṣe wípé bóyá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ kúrò nílẹ̀ Íjíbítì a ti kúrò nílẹ̀ Íjíbítì a ti gbìyànjú àwọn alálẹ̀ ti tì wá lẹ́yìn alálẹ̀ àgbéwárò Oòduà gbè wá God bless Oduduwa nation, God bless Biafra nation, and God cursed our enemies. Thank you and God bless you.
ṣẹ́kẹ̀ ẹ jẹ́ ń ṣẹ́kẹ̀. ẹ ṣeun púpọ̀ ẹ̀yin èèyàn wa ńlé ẹ̀yin tí ẹ nílò wẹ́bsáìtì rédíò wa ẹ lọ sí orí rédíò ẹ lọ sí orí Facebook page wa ẹ má bínú ẹ lọ sí orí Facebook page wa tí ẹ bá ti débẹ̀ Ìjìnlẹ̀ FM ẹ máa rí ibi tí wẹ́bsáìtì wa wà níbẹ̀ kólọ̀ ibi tí wẹ́bsáìtì wà ń bẹ̀ tẹ́ ẹ bá ti débẹ̀ ẹ máa rí kólọ̀ bí tí wẹ́bsáìtì wa tẹ́ ẹ bá ti débẹ̀ ẹ kílìkì ẹ máa gbé lọ sórí rédíò wa bẹ́ẹ̀ náà ni lórí Instagram wa ìjìnlẹ̀_radio_turkey tẹ́ bá ti kílìkì lórí ibi tí wẹ́bsáìtì wa kólọ̀ kí ni wẹ́bsáìtì rédíò nìyẹn ó máa lead yín lọ síbi tí rédíò wa ẹ ṣeun púpọ̀ àníri jù báyìí lọ ó di àárọ̀ kí àtúntún pàdé ẹ̀yin èèyàn wa Odùduwà la fẹ́. BT Creator. Yorùbá ní mí tọkàntọkàn ọmọ Odùduwà ní mí. Yorùbá ní mí tọkàntọkàn ọmọ Odùduwà ní mí. Yorùbá ẹ ronú jinlẹ̀ o. Ẹ jẹ́ a jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation. Òmìnira làwa ń fẹ́. Gbé kíni gbé kájọ gbé láò fi délẹ̀ ìlérí. Gbé kíni gbé kájọ gbé láò fi délẹ̀ ìlérí. Olórin ẹ̀sìn orí àǹdè mo tún dé omi balẹ̀ á nípa o mi ò kí n kọrin lásán orin ọ̀tẹ̀ yìí nítumọ̀ òmìnira ló dálé lórí ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ní tèyí mi ò gbọ́rọ̀ ẹ̀sìn wá rárá àìlásọ lọ́rùn pàkà sówó lápérò fáwọn kan wọ́n fẹ́ máa tẹ̀ wá mẹ́rẹ̀ o Yorùbá ẹ jẹ́ a gan Odùduwà nation ló bá wa Yorùbá pátá Yorùbá ti lé 70 million wà lè dá dúró kíkálukú sọ̀rọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ká mẹ́rẹ̀ ta ó jẹ́ àìṣerú ẹ má sọ wá dẹrú ṣe ti gbọ́. Solidarity forever, solidarity forever, solidarity forever. We shall always fight for our rights. Yorùbá ní mí tọkàntọkàn ọmọ Odùduwà ní mí. Yorùbá ní mí tọkàntọkàn ọmọ Odùduwà ní mí. Yorùbá ẹ ronú jinlẹ̀ o. Ẹ jẹ́ a jọ fìmọ̀ ṣọ̀kan. Òmìnira làwa ń fẹ́. Gbé kíni gbé kájọ gbé láò fi délẹ̀ ìlérí. Gbé kíni gbé kájọ gbé láò fi délẹ̀ ìlérí. Lórí Yorùbá nation ọ̀pọ̀ ìyapa ẹnu. Àwọn kan ní ká lọ, àwọn kan ní ká má ì lọ. Àwọn tó ní ká lọ kí ni wọ́n rò kí ni wọ́n rí. Wọ́n lóhun ló pè wá tí a ò fi ní jẹ wá mọ́. Àwọn tó ní ká má lọ èrò tí wọ́n ní pé tọ́bákùn àtàbálọ̀ ò ṣe ta ni ó so lórí láàrin àwọn Yorùbá ṣe yẹn ò tún ní dogun èrò tèmi nẹ́kò orí àdé akọrin tọ́bákùn wa tàbálọ̀ tàbá lè fìmọ̀ ṣọ̀kan òun ló máa pé wájú tá ò bá fìmọ̀ ṣọ̀kan ó máa fìyà jẹ wá gan o ó máa fìyà jẹ wá gan tá ò bá dé tún wá lọ tá ò tún fìmọ̀ ṣọ̀kan pàbàmbarì ìyá ní o Yorùbá ẹja rori Yorùbá ní mí tọkàntọkàn ọmọ Odùduwà ní mí. Yorùbá ní mí tọkàntọkàn ọmọ Odùduwà ní mí. Yorùbá ẹ ronú jinlẹ̀ o. Ẹ jẹ́ a jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation. Òmìnira làwa ń fẹ́. Gbé kíni gbé kájọ gbé láò fi délẹ̀ ìlérí. Gbé kíni gbé kájọ gbé láò fi délẹ̀ ìlérí. Àwọn tó jà fáwa Yorùbá ẹ kú iṣẹ́. Ẹ̀yin má ṣe ṣe lásán òun kájọ délẹ̀ ìlérí. Gbogbo ọba nílẹ̀ Yorùbá ẹ fìmọ̀ ṣọ̀kan ẹ kú iṣẹ́. Ẹ̀yin má ṣe ṣe lásán òun kájọ délẹ̀ ìlérí. Ìbà Gani Adams Ààrẹ Ọ̀nà Kakanfò ẹ mọ̀mọ́ kú iṣẹ́. Ẹ̀yin má ṣe ṣe lásán òun kájọ délẹ̀ ìlérí. Chief Sunday Igboho ṣàkú iṣẹ́. Ẹ̀yin má ṣe ṣe lásán òun kájọ délẹ̀ ìlérí. Gbogbo South Governor ẹ màmá kú iṣẹ́. Ẹ̀yin má ṣe ṣe lásán òun kájọ délẹ̀ ìlérí. Gbogbo ọmọ Odùduwà
State. In Delta State, in Agbo or so, they succeeded in exploding the gas plant, one of the gas plant in Agbo. So let me show you. One moment. Sorry. Moment. Now look at this. But the unfortunate thing is that we've lost people. We've lost 4 persons. One is a grown-up woman and the other 3 are children. It's a very painful thing. And so many of them now are currently at UBTH, at the Bonds unit of UBTH. It's a sad situation. We even have some level of how do I put it now, that the place was not very immediately within a densely populated area, because if it was, the damage would just have been much more. I'm aware that we have some of these facilities even in more densely populated areas, and I was just talking with my House member that I'm going to sit with the House of Assembly. We have to do an immediate legislation that will not allow such to be anymore. Mama, excuse me. What we are really agitating from federal government or state government, that one, they should employ more workers like doctors, and they should bring more some medical equipment and all that, because due to that lack of medical equipment, that was the reason why that they couldn't attend to some patients. We don't have workable fire service in this harbor. Please, the state government, the federal government should work assiduously to make sure that we have a workable fire service.
Because if you say we have a very formidable fire service, this thing would have quenched. You didn't see that? And one thing is that the ignorant in these people, are just too much. You know, when they say, you know, the fire service is not working, you see how ignorant they are. You know, because they think that this is ordinary fire. This is a terror.